àfi ká máa dúpẹ́ f'Olódùmarè. Ọlọ́run bẹ. torí bí n bá tiẹ̀ tí ń wò rìn àjò wa báyìí ọkàn mi ó sì tún máa balẹ̀ pé nínú ìlú yìí ìta tó ni. òṣèlú tọ́lọ́run ò lè ṣe àwa náà ní Olódùmarè sí. àdúpẹ́ Olódùmarè ní. àdúpẹ́. torí mo rò ó dáadáa láwọn àsìkò kan wípé ọ̀rẹ́ ṣe é kó lójì tí wọ̀ tó báyìí Olódùmarè ní. àdúpẹ́ ó ṣòkè níyàwó àwọn abájìnà á sì bá dé tìrantìran bẹ́ẹ̀ ni. ẹ̀yin bàbá mi o. ọmọ ọlá mojí yóò dà fún ẹ àdúrà yóò gbà ọmọ ọlá ẹni tẹ ẹni dààmú láíláí wo ẹni bùnìbùnì kẹfẹ ẹjọ mùkúmù jẹ ọmọ aráyé ò ní fẹ́ ga fún ilé jẹ bí mo ṣe máa rí bẹ́ẹ̀ inú mi máa dùn. kódà tí n bá ti ń rẹ̀yìn àti bàbá mi gan ọkàn mi á sì máa balẹ̀ yóò dà fún ọ ẹ pẹ̀lẹ́ mo pàṣọ fún yàrá nígbà tí ọba yìí tó bí oṣù pa mí lókàn àwọn àti nǹkan orí ẹ. ní kóyákóyá ni bàbá. iye gbọ́dọ̀ tún kó bí tó tún gbé kí ní irun mọ́. ẹ kò sí wá. àwọn àdáná rẹpẹtẹ ọmọ ọlá lẹ. kódà bàbá mi àwa ń wọ ẹyẹwù lọ. ẹ kárí ẹ kú kalẹ̀. ẹ lẹ yóò dà fún yín. ẹ pẹ̀lẹ́. ní sì ní kí mo jìnnà gbé mímu àti jíjẹ wá. ẹ kárí. Ikúládé gbóhùn mi o ẹ̀dán òlóló gbóhùn mi gbogbo ẹ̀dán mo ti bá múlẹ̀ o Ikúládé gbóhùn mi. Ikúládé gbóhùn mi o ẹ̀dán òlóló gbóhùn mi gbogbo ẹ̀dán mo ti bá múlẹ̀ o Ikúládé gbóhùn mi. Ikúládé gbóhùn mi o ẹ̀dán òlóló gbóhùn mi. Gbogbo ẹ̀dán ni mo ti bá múlẹ̀ o Ikúládé gbóhùn mi. Ikúládé gbóhùn mi o ẹ̀dán òlóló gbóhùn mi. Ikúládé gbóhùn mi o ẹ̀dán òlóló gbóhùn mi. Igbó ayé kì í fẹ́ dí àwo ayé kì í fẹ́ fọ́ ìgbà ayé kì í fẹ́ yàdà ẹ ṣọ́ra yín gidi gan ẹ ń wòrà yín pé ẹ wà lójú ọ̀dọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ wá ń jayé káàkiri ìgboro gbogbo ojú ní rí yín o ẹ má rò pé nìkan kan ò rí yín kọ̀rọ̀ kọ́lẹ̀ wa gbogbo ń tá a bá ṣe ń kọ̀rọ̀ gbangba ni ẹ gbọ́ ẹ ṣọ́ra yín gidi gan ẹ jayé níwọ̀n kẹ́mi yín ó lè kù ẹ tẹ̀lé níwọ̀n ẹ mọ owó tí wọ́n ara kẹ ṣe jẹ́jẹ́ o tẹ́ ẹ bá sì kọ̀yìn sí àwọn àbá tí mò ń dá yín yìí n ò ní jẹ́ kẹ́ dọ́dọ̀ ọmọ mi mọ́. ẹ̀fọ́ ọgbọ́n ti di ọwọ́ pé ẹ jẹ́ kí ẹsẹ̀ òkun níbi ìrìn ó yẹ yín báwọn ẹ ṣọ́ra yín kí wọ́n máa ní gbogbo yín àpótí wọ́n dàbọ̀ mọ́ mi lóhùn mi fún ẹ̀dá fún gbogbo yín mọ́ ẹ ṣọ́ra yín jíjẹ ayé kì í fẹ́ tán ayé kì í fẹ́ tán. ẹ ṣeun bàbá. Balógun mo ní bẹ́rù bàbá ìyá mi o ìyá ò lè jọ ọmọ Balógun ọmọ Balógun mo ní àtọ̀rọ̀ mọ́tẹ́kù ọ̀dọ́ ògúngbọ̀ o. Wo bàdé tó ṣe dídí owó. Ẹ kú kalẹ̀ bàbá mi ẹ kú kalẹ̀. ẹ ǹlẹ́ o ó jàre láti bu. ẹ mọ̀ mí. ta ni. èmi Òsátọ́lá ni ọmọ abọ́ rẹ̀ lùi. Òsátọ́lá. bẹ́ẹ̀ni. ọmọ abọ́ rẹ̀. bẹ́ẹ̀ni. ìwọ ló ti tó báyìí. ọmọ yìí máa pẹ́ dàgbà o máa jẹ sí ìsín. bàbá ẹ jọ ṣé ọ̀rẹ́ mi wà lé. àyín bẹ́lẹ̀ Àkànjí. ó bàbá mi. wo mọ orí ohun tó rí o. kí ni tó ṣe rí tí nìfẹ́ rí. wọ́n mọ̀ bọ̀. ẹnu. èmi ọmọ ta ló ń. Òsátọ́lá ọmọ abọ́ rẹ̀. Òsátọ́lá. Àkànjí. Òsátọ́lá ọ̀rẹ́ mi. bàbá mi ẹ dákun mọ̀ ń bọ̀ mo ṣe kọ́. ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá wọ́n jọra wọn pọ̀ wọ́n jọra wọn lọ́hùn sí mi yìí ọ̀hún máa jìn sí àkókò yìí àbẹ́ àárí wọ́n ti ga sómi rúgbọ̀n. ẹ mọ náà mọ Balógun béèyàn bá náà mọ Balógun ìdágìrì yàwó òlu o ẹsẹ̀ gìrì ó gbòde ọmọ Balógun wọ́n fẹ́ràn ẹ̀yin pọ̀
nínú ìlú tá a wà yìí ìfẹ́ mọ bẹ́ńtọ̀ ń ṣètò ìfẹ́ mọ orú ọlá tẹ́ńtọ̀ ń fẹ́ ní lẹ́yìn ọmọ balógun nínú ìlú yìí ṣé wàá rí fẹ́rẹ̀ tí mo fẹ́ràn yín kì í ṣe fi ojú lásán o àlùwùmí kí n tiẹ̀ máa tẹ̀lé yín dọ́là kí n máa tẹ̀lé yín dọ́là kán lè mọ̀ pé mi gan aṣọ ọ̀la lè mi gan. sọ ọ̀rọ̀ rẹ yé mi gan ni tí n bá ní òye mi rán mú pa mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi dénúdénú bàjẹ́ bó o ṣe nífẹ̀ẹ́ bàbá mi ló ṣe nífẹ̀ẹ́ mi àmọ́ nípa ìgbàlẹ̀ pé kó o àwọn mọ̀ oníṣe. tẹ̀lé mi kájọ mọ́ kọ́wọ́ rìn ó mọ̀ pé àwọn mi àtàwọn ọ̀rẹ́ mi á ti pọ̀ lẹ́yìn ara wa tẹ́lẹ̀. èyàn ìpọ̀jù náà èyàn ìpọ̀jù. so wá rí i ó mọ̀ pé mi náà nífẹ̀ẹ́ rẹ̀ nínú gbogbo àwọn ẹ̀ṣọ́ tí bàbá mi ní ó mọ̀ pé wọ́n láàyò mi ìdí nìyí tí mo fi mú ọ wá síbí. mò ń wò náà pé kí la wá sí tó inú ogbó níbí yìí. pọ̀pọ̀ ọwọ́ mi a máa pè ní ọ̀pá àgbóná oògùn a sì tún máa ń pè ní ọ̀pá aṣẹ́gun ṣùgbọ́n kí n tó lè sọ ohun tó ń ṣiṣẹ́ fún mo fẹ́ dán wò ni. ẹ fẹ́ dán wò ẹ já dán wò. ara rẹ ní ti dán wò ń pa ọ́ ń tún jí ọ. lára tèmi. bẹ́ẹ̀ni. Elédùà nìkan làwa mọ̀ tí ń pani tí ń jí ni o. ó dáa wàá mọ̀ wòran ọ̀pọ̀ ọwọ́ mi tó bá ṣiṣẹ́ rẹ̀ tán òun mọ̀ pé nǹkan kékeré kọ́. àsìndà ló bí rẹ̀ ilẹ̀ ló bí àtẹ̀pẹ́ àtẹ̀pẹ́ ló bí tọ́fẹ́ tẹ̀jẹ̀ ogbó àmọ́ kú tọ́fẹ́ tẹ̀jẹ̀ àmọ́ ròdì ọ̀run ọ̀pánú eku ní rínú eku ọ̀pánú ẹyẹ ní rínú ẹyẹ ọ̀pánú ẹja sì rínú ẹja bádò bá gbéra wọn wìn wọn á rínú ara wọn sílẹ̀. ìgbésẹ̀ àkọ́kọ́ ó kárí. ọ̀pá ńlá o ó yá tara ṣàṣà bá lẹ́mìí rẹ̀ mú kó dá padà sí lára ọ̀dà sí. dídé lẹ̀ dídé. ọmọ balógun. mo dọkun. lóògùn ọ̀fẹ́ o. ṣé bí mo wí fún ọ. ẹ wí ṣùgbọ́n ẹ dúró kí ni ìdí kíní gangan àti pé kí ni iṣẹ́ fún. ẹ sọ o gbogbo nǹkan ló mọ fẹ́ mọ̀. mo nífẹ̀ẹ́ bó bá ya ìtumọ̀ sọ fún ọ èmi náà ṣe ìgbà lọ́wọ́ àwọn bàbá mi ni. ẹ má nà má balógun o bẹ́ẹ̀yàn nà má balógun o. akànjíkànjí. ọkùnrin ló ń ké sùn nínú. akànjí ọmọ gbàdàwẹ́sẹ̀ alápẹ̀rẹ̀ lásánlásán tó wá jáyé fàmílì rẹ̀ tó káàkiri ní ìlú wa yìí. ó bàjẹ́ ọ̀rọ̀ Sàtọ́lá o ṣé bàbá tèmi ló pè ní alápẹ̀rẹ̀ lásánlásán ó ti fi wà rẹ lẹ̀ jẹ́ ń sọ tí ò yọ jẹ́ ń jẹ́ ó yọ báyìí sórí bàbá tó bí mi lọ́mọ àmọ́ òun kú àmọ́ òun kò kú àmọ́ òun apẹ̀rẹ̀ kódà gbogbo ìgbèríko wa yìí àtọba àtìjòyè àgàtà fi ń jókòó bàbá mi ní ìhùn. kí mọ̀ ń sẹ́yìn lásán wọn mọ̀ pọ̀ gan ọ́ pọ̀ gan bàbá tèmi ló fẹnu pè báwọn. alára ló gbára ga adìẹ fẹ́ wọlé kó tún bẹ̀rẹ̀. ó sì bàjẹ́ ọ̀rọ̀ náà ó sì lóòótọ́ ọ̀rọ̀ gbọ́. èmi yẹn parọ́ lọ bèlú àwọn tó mọ̀ mẹ́ bàbá tèmi lẹ́nu ńlẹ̀ yìí ni ń tọ́ dá mi lójú mọ̀ ọ́ sọ ọmọ lẹ́nu gan bàbá mi lẹ́nu ọmọọṣẹ́ ó lẹ́nu pin. mo rí bẹ́ẹ̀. àmọ́ ó Sàtọ́lá bí ó ṣe bàjẹ́ ọ̀rọ̀ èmi náà bàjẹ́ ọ̀rọ̀ dákun mọ́jà bó o ṣe wà yìí ọ̀yà bàjẹ́ bá a ṣe mọ́ ṣe kó tó lọ́nu dákun bó ṣe wà ìlú tó lọ́hún gbé ọ ìlú ìyá rẹ gbé ọ pọ̀ ìwọ́dẹ pé kó tó kú òǹbí ṣe ló dàbí ẹni tó fọwọ́ nù la lọ́wọ́ lọ́lọ́dé lẹ́kẹ́ rẹ̀ wá ń dán gbìngbìngbìn wọ́n tọ́jú rẹ̀ bẹ̀ wo wọ́n tọ́jú rẹ̀ pọ̀. mo mọ̀ pé oníbèrè ó fẹ́ di ẹ̀gbọ́n ni ẹ̀ka tí ò yọ lọ fẹ́ dọ́gbọ́n tó pẹ́ lẹ́sìn. mọ bí n ṣe sọ fún ọ ni. sórí bàbá tí mo wà lọ́dọ̀ rẹ̀ lọ́hùn ọdẹ ni ọdẹ tí ń sábà tẹ́ péré tí ń sábà tẹ́ pẹ́ fà ọdẹ tó pé ọdẹ ẹgbẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ fọwọ́ rọ́ sẹ́yìn báyìí ni ọdẹ ẹgbẹ́ rẹ̀ tó bá ṣerú rẹ̀ yóò jẹ́ yẹn ń sùn. dákun owó tó ń sọ yìí ó kọ̀ dàbí pé òun kára mọ́ wájú mi dákun bá inú ìlú wa tá a wà gan wáyé alọ́dẹ kí ni bàbá rẹ wá fẹ́ ní tí yóò ju ọdẹ ìlú tí a lọ kàn ní nǹkan kan. wo
ó mú mi rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ kan. Yá bàbá mi burú gan-an. Ọ̀sátọ́lá Bàbá mi. àwọn tí mo fún ọ jẹ́ bí àsìjẹ lọ́sàn-án gan àná èyí tó wù ẹ́ nú oòrùn gangan lánàá pẹ̀lẹ́bù díẹ̀ tó rò mí po tó lákò tó sùn dákun irú àláwo lọ lárí. Bàbá mi mo lálàá pé mò ń rìn lórí òfurufú. bó ṣe gbọ́dọ̀ rínú èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ àìjúbà àfògùn ló kù adífáfún àròlẹ̀mọ̀jà tó fi gbogbo tó ní tọmọ aráyé lọ rẹ wọ́n sọ ọdọkùn ọgbọ́ ó túmọ̀ sí pa ara rẹ jẹ́ ẹ̀gùn ara rẹ jẹ́ ẹ̀gùn ni báre èèyàn bá jẹ́ ẹ̀gùn bíi ti rí nu ń bọ̀ lórí ń lọ ń wò lọ́wọ́ mi ó kù díẹ̀ kí wí ojú ní sọ ní dà bíntín látàmọ́ tí fi sọ kojú abẹ́rẹ́ ògùn gbọ̀rọ̀ tí fi ṣàtọ̀nà ògùn nígbà lọ́wọ́ mi fọwọ́ àlàáfíà rẹ̀ gbà fi kàn lẹ́ẹ̀mẹ́ta báyìí. ọ̀yá dìmọ́wọ́ rẹ̀ kọ́ fẹsẹ̀ òsì rẹ̀ janlẹ̀. ọ̀kárí èmi ṣèdí wọn lé kóògùn sí oògùn tí ò jẹ ewé ìlókù kan èmi tí mo dágbó ojó tí mo dá sórí omi mo dágbó jẹ̀gbọ̀n mo dá bèbí odò àwọn ọmọ ìṣe máa bọ̀ padà sẹ́yìn náà. sórí pọ̀ padà rìn lórí òfurufú. Bẹ́ẹ̀ni bàbá mi. má jì ọyọ lẹ́nu o àlátọ́ lápò rìn lórí òfurufú ló fi hàn gbangba fún mi pé kínní ọ̀jẹ̀ lọ́rẹ̀ mo bùn ọ ni ọmọ fi àpò nígbàkigbà tó o bá fẹ́ jáde tó o bá wá débi tílẹ̀ ti lọ yìí tó o wà láàrin ìràgà ọ̀tá tó o bá fẹsẹ̀ òsì ẹ tilẹ̀ lẹ́ẹ̀kan oṣù wà ọ bára rẹ lẹ́ẹ̀dẹ̀ bó o tún dẹ́ẹ̀dẹ̀ tó o bógun tó o tún bó o bá fẹsẹ̀ rẹ janlẹ̀ nígbà àgbáyọ ọmọ gbé ọ káàkiri ibikíbi ni èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ ọgbọ́n tí wọ́n pé bí takùn ọba jẹ́ ọwọ́ òní tọ̀kẹ́rẹ́. kárí ọmọ yọ kárí. ó rí nǹkan mẹ́ta kan bẹ̀ tí mo fẹ́ kọ́ bí wọ́n ṣe pa bí wọ́n ṣe jí mo tún fẹ́ fìdí àpàjì wọn àbí òye o. lọ sí àárín ọ̀dẹ̀ àpò ọ̀dẹ̀ mi níbi tó wà lórí kan lọ rè gbé a mo fẹ́ sin gbẹ́rẹ́ mẹ́ta tó fún ọ. ẹ sì bàbá mi. ọ̀dẹ̀ Fúnkẹ́. bàbá mi. ìgbà òjò ń lọ ìgbà ẹ̀rọ ń lọ wọn ní wọn ó dísà kó lè níjó lápá tí bẹnu sàwọn. àwọn tá a jọ bí papọ̀ àwọn tẹ́ ẹ jọ jẹ́gbẹ́ àwọn tó gba díẹ̀ lọ́wọ́ wọn ọlọ́mọ méjì ọlọ́mọ kan ṣèwọ́ ò ní lọ́kọ ni. bàbá mi bẹ́ẹ̀ náà lè ní ìfarabalẹ̀ kí n wà tó bá dáa. mo ní ọ farabalẹ̀ lọ́jọ́ ń gorí ọjọ́ ṣé ìwọ ọmọ púpọ̀ ti ń dàgbà bókété bá dàgbà títí ọmọ ẹ̀ ní mo ní mo fẹ́ rí ọmọ lẹ́yìn ẹ̀ báyìí tọ́jú ọmọ rẹ̀. bàbá mi lẹ́dùnmarè ó yàn fún mi ni o. lóòótọ́ olódùmarè ní yàn fún yàn àmì èèyàn tẹpẹlẹ mọ́ tó bá fẹ́ ṣe ni gbogbo wọn tí wọ́n máa wá jókòó ẹlẹ́sìnsìn rìn yà kalẹ̀ lẹ́nu ọ̀nà mi tí wọ́n mọ̀ délẹ̀ wá n ò fẹ́ rí kankan. èmi ò séèyàn bá ń tẹ̀ n ò pé èèyàn bẹ́ẹ̀ ni ọ́ tèmi sá ni pé mo fẹ́ rọkọ rẹ̀ ní kíákíá sì ni bẹ́ẹ̀ ni mo sọ ọmọ pé ní sí báyìí ní ìyá rẹ ti yan ọ̀dà alẹ̀ tó fi tó ti kú tọ̀ lọ èmi mo tọ́jú ẹ̀dàgbà báyìí sọ́ọ̀fẹ́ ń fojú rọ́mọ ọmọ mi ni nígbà tí ì ṣéèdì. mo ti gbọ́ bàbá mi. ó ti yé mi ní báyìí tó ọjọ́ bá ti yọ ti ń tẹnu bọ́pọ̀ báyìí nírọ̀lẹ́ o gbọ́dọ̀ jáde módìjọ́ kejì mọ̀ ń wá lágbájá lọ mọ̀ ń wá tàmẹ̀dó lọ ẹni tí ó sì mọ ọwọ́ wa kó jẹ́ èèyàn kan nínú èyí tí wọ́n máa fẹsẹ̀ òsì déléhùn wò ìtọ́ bá dá ń bẹ̀ kó mú wa pé bàbá rẹ lòun fẹ́ rí nítorí mo fẹ́ sọ fún ọ mo sọ fún ọ. mo ti gbọ́. ọgbọ́ ọ̀dà ọba wa ṣe bẹ́ẹ̀ tọ́ jáde ní tí mi jìn pín lápẹ̀kún àyà láyà ẹ̀ lọ èmi ò bẹ́ẹ̀ mo sọ fún ọ yá àfẹ́rẹ́ àdìdí wájú. ẹ má bínú bàbá mi. dáradára rẹ lọ bó ṣe rí
kò jújẹ kò sí ètò dànù ìbá ní kí tí ọmọ bàjẹ́ ni sí ọ. ọkọ rẹ tó bá fi ọwọ́n gbọ́dọ̀ fi kòròfo ṣáná ránṣẹ́ sí mi bẹ́ẹ̀ ni mo sọ mo bá ìyá rẹ lódìdí ni bí a bá sì ti jí ọbù tó ti dàbọ̀ ó jẹ́ mọ̀ dákunjẹ èsì bó ní òní pẹ́ ni. bàbá mi nítorí mi rí nínú gbólé ni yóò kọjá sísọ. o yìnbọn sẹ́ran tágbára rí ọ̀ka ní àbíbò. bàbá mi àgbọ̀nrín ni mo yìnbọn sí kò wá kú mo wá tọpa rẹ̀ títí tí mo fi dónú oko bàbá Ọdẹ́níyì ìgbà tí mo dénú oko bàbá Ọdẹ́níyì ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé mo bá bàbá Ọdẹ́níyì ti wú ẹran mọ́lẹ̀ mo wá ń gbìyànjú àti sọ fún ẹ pé ẹran mi lẹ́ràn kò sí tí wọn ò sọ tán kódà tí ẹ bá yẹ pé mo bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ wọ́n dojú ìbọn kọ mí. so òun yìnbọn sẹ́ran ni. kò yé mi o. ìwọ sì bá àpá àbọn tiẹ̀ lọ́gàngàn bí òyìnbọn ti sẹ́ran lára ẹran. bàbá mi wọn mọ́mú ló mú. ó ti dáa Ọdẹ́níyì àròmọ̀lá ni wọ́n fẹ́ gbọ́ tẹnu apẹ́ ni ńgbà tí ìṣèpín ẹ̀ ṣe pè fún sọ fẹ́ fi pọ́njú ọ lọ fẹ́ máa fi yàn ọ́ jẹ ní àbíbò amúsùlẹ̀ ewúrẹ́ ń họ́ jẹ́ ó ti dáa àròmọ̀lá ni wọ́n fẹ́ gbọ́ tẹnu apẹ́ yóò sì gbọ́ tẹnu mi gbà gbé kalẹ̀ dé gbé kalẹ̀ dé gbé kalẹ̀ dé báwo. Ọdẹ́níyì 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 ńlẹ́ o ògbólógbò lè ọdẹ tí túra lójú pàkúté kí ló dé ẹ tún ti mú sẹ́yìn débi olè jíjà. Ọdẹ́rìn Adé. àṣé bàbá múná jọba ń pápá iná máa ba pápá jẹ́ bàbá má ṣì wèrè joyè yóò sì wà wù àwọn àgbà tí wọ́n mọ ọmọlúàbí joyè ni wọ́n máa tòlú ṣe ìwọ ọmọ àtò pàápàá ọ̀dàgbà ni ọ̀dànù mo wá rí ipò ọgọ̀. èmi gọ̀. bọ́ bá ṣe pọ̀ ọba dànù nígbà ọmọ wa lé tọmọ wa rojọ́ fún ọba òun ṣé bọ́ yẹ kó déyìn kọ́kọ́ béèrè ọ̀rọ̀ ni ọwá déyìn òun pẹ́ nìkan. ẹ wọn ò lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ torí mo mọ̀ pé ìfúnkan ló ní gbọ́rọ̀ bíi tejò ntọ́ yẹ kó o fi gbọ́n atẹ́gùn ti gbé làákàyè rẹ lọ ọwọ́ ọpọ́ ọkàn rówó ọ̀rọ̀ bọ́ lágbẹ̀dẹ ìwọ náà ń dẹgbó etílé káàkiri ọ̀sọ́rọ̀ rẹ dẹ́dẹ́. a ó túmọ̀ sí pé ìwọ lọmọ rẹ fi baranda jọ nù. èmi lọ́jọ́ àtọ̀ eré la bẹ́ sí tóun bá wá bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi ṣe é ṣe ni ọ yóò dojú ìbọn kọ́ tààrà lójú àlà kọ́ pa ó sì bí ẹran wà. ipò ẹkún lọ bá wà ní ìsìn ọmọ lami lójú ni lọ́nà wo tó bá dẹrù rẹ wò agérèrè ọgbọ́dọ̀ jíjó patan náà tó bá dán wò ilẹ̀ níbọ̀. kí kó tó pàyà àkókò ọmọ tí mo bí ti tó gí sọ. lẹ́mi tó ṣe pé eré labẹ́ ń bá onígbàjámọ̀ sí abẹ́ oníkọlà kó mọ́ mú jẹ abẹ́ òsì mú jẹun kọ́lá rẹ̀ gangan ní mú jẹ wòmí abẹ́ tó bá gé oníkọlà lọ́wọ́ orí àjà ní ọmọ gbẹ́njọ́ náà níṣẹ́ rẹ̀ ó dùn èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ọmọ èyí bó ṣe ń wo o bíntín lójú ẹni o bíntín la tá a mọ tí fi sọkojú abẹ́rẹ́ gbògbòrò tí fi sátọ́nà òkú fọ́nrán òwú kan so ní ẹgbàjánà kú rẹ̀ dé bó ṣe wà yìí èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ẹ ò rí nǹkan àṣẹ̀ṣẹ̀ kó gun mọ̀jẹ̀sí wọn wá gbé àdó kan gùdùgbẹ̀ kọnù bí wọ́n bá gbọ́ wúrúwúrú wọn a máa sáré tamọ́rí wọn a máa tamọ́ra sórí gbogbo pàǹtí rí dàtìtọ̀ tó kó kọ́ra wọn ó ju ọ wọn ó sì rọ́ sàdó èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ọmọ pé akíkanjú ọdẹ ní bàbá àwọn tí ò gbọdọ̀ dẹgbọ́ ọlọ́gbọ̀nrán gàdá èmi àgbòmọ̀nà tí wọn ò ní gògì ẹ̀ bá rona àrò ni mọ̀jà rẹ tí a pàdé ọ̀nì wàràkà lónìí ó rí pé mi ni wọ́n jí ọ tapátapá. ọjà kan bẹ lájùlé ọ̀run tí wọ́n ràn lọ lónìí torí pé ọmọ mẹ́ta nìyá ayé bí wọ́n bí fáradó wọ́n bórìṣà òrìṣà rẹ̀ láwẹ̀ wọ́n bí àwọn ìyá mi àjẹ́ wọ́n wá dúró lórí nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n dúró lórí owó wọ́n wá dúró lórí àtẹlẹ̀kẹ̀ wọ́n wá jókòó lé nǹkan mẹ̀mẹ́lẹ̀ ńlá jẹ́ kan kì í fi jowó ẹlẹ́yẹ kò ní jẹ̀lẹ̀kẹ̀ àjẹ́ kò ní gbójú títí kò yọdọ̀ díẹ̀ jẹ́ wọ́n filẹ̀ pa hàn lónìí. irọ́ lọ pa ibi odò tí ń gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ ṣubú èmi ṣe lákàlàkà kọjá ń bẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ bí náà ogún bá fẹjú tó tẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ bá júgbé ehoro èmi nìkan so ni mo gbórídé pẹ́kọ̀tẹ̀ ọ̀dẹ̀rẹ̀ ni mo wá bọ́ ọ ìtú méje tí ọdẹ wá pa fún ẹranko lóko máa pa fún mi lọ́dẹ̀rẹ̀ ní gbogbo ń tọ́ wá nínú ilé tọ́jọ́ lójú bí ògùn lọ́ọ̀rì kó jáde mo dúró báyìí ibi eré lábẹ́fẹ́lẹ́ wá kọ́ sí onígbàdámọ̀ ni ò jẹ́ mọ̀ pé abẹ́ mi ló ronú ẹni abẹ́ mi bá kọ́ lọ́fọ̀ọ́ olúwa yọ̀bọ̀ nájà wàràwàrà lónìí ọ̀nàjà wàràwàrà. èmi fúnra mi ewúrẹ́ jù ọ̀sà méjì. gbogbo tutù ọdẹ wa pa fún ẹranko lóko mo gbé wa kọ́ ọmọ lónìí. ó yẹ kutu kí n rí ọwọ́ mi náà kutu kí n rí ọwọ́ mi náà máa pa fún mi lọ́dẹ̀ rẹ. ọmọ sì fẹ́ sẹ̀mí ara rẹ lófo ọfẹ́ bá wọn nájà wàràwàrà. èbèjì gánà gbọ́ kẹrẹ wá ọ̀dẹ̀ tí mo já kótó ní gbogbo mọ́ ya. ojú rẹ ni wọ́n tí mo pa wọn mọ́rọ́ mo pàlùkò mo kọ́ ń bùkọ́ sùn mo pàṣẹ olúwẹ̀rì akirigbágbó ẹyẹ ìmí ẹbùrájà gidigidi gan mo wà lọ́dẹ̀ rẹ. lẹ́mi ìgbín kakaka èmi ẹbìtì kakaka èmi ẹbìtì tó gbójú òde pàṣẹ
àgbẹ̀ sakasaka mi ni mí èmi agbójú gbé pàkàrà òun èmi lójú rẹ ni wọ́n sì mọ sun àgbòrín ọ̀hún ní ìsìn tí ó sì sí ní wọn àbí ọ̀rẹ́ ọ̀dà náà wọn àbí ọ̀dà èmi rẹ ni. ikú ló lóko pàkúté ni mo dé sí ọlọ́run lọ́dẹ̀rẹ̀ lónìí èṣù lòun ó jókòó ní ọ̀sáyè bó ṣe gógórí mi ìpín lápẹ̀kún ọba bàbá rẹ̀ wọ́n jókòó bẹ́ẹ̀. ṣé nǹkan bẹnu rẹ ti bí ọ ni kí nǹkan sí ọ ni. kí ló fẹ́ dẹ́wò èmi alọ́lágadé báyìí ọmọ ajẹgbọ́n dàgbà ẹnìkan gbọ́dọ̀ sájì kan lọ́pàá àdìpọ̀ wa àgbàká ẹ̀kọ́ alágẹ̀mọ ìwòrì rẹ̀ kúégbò ògbúdọ̀ ní babaláwo ìjọ tẹ́gùn bá na babaláwo ń jọ́nà lásán rẹ̀ ó gbiná aṣọ rẹ̀ ó gbiná èmi mo wí bẹ́ẹ̀ fún ọ ẹ bẹ́ẹ̀ ni mo wí fún ọ. tó ṣe pé márùn lògùn ẹrù bẹ́ẹ̀ bu aláwọ̀ funfun bá ru ọrùn ọ̀gbọ̀n. ọ̀ya gbèrú mi. akérèmọgbádà kàrà tó bá tóbi nígbà yìí láàrin agbada èfú òní fún ata kọ́mọ lè tún èdè onídìjọ kọ́mọ lè dùn àtẹ̀fọ́ àtẹ̀fọ́ oníbẹ̀rẹ̀ kọ́mọ lè lékè o. èmi digi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá mo dẹ̀rù jẹjẹ òjì kùtùkùtù bá kó kúlàlújà mo gẹ̀ẹ́sì wọ́n gbọ́ àwúrẹ̀ bẹ́ẹ̀ mo dàbọ̀ arabẹ o dáyé ẹ̀rọ ìfẹ́ Oòduà ẹ̀rọ ìfẹ́ Oòduà ẹ̀rọ ìfẹ́ Oòduà ẹ̀rọ ìfẹ́ Odùduwà ẹni ẹbí ńlá rẹ pé ọmọ mélòó ni mo ṣe mú ní wọn ní sáwọn méjì kí n sáwọ ayé kí n sáwọ ọ̀run awu ọgbọmọlá kasọfì ẹ̀jẹ̀ ngbà. irọ́ lọ pa wọ́n wá lọ́dẹ ní ayé gbọ́gìrì lọ́dẹ òde ọ̀run akíndó mà fúnra gẹ̀dẹ̀ olóore bí ọmọ bá ní omi òjijì folú àrẹsòkè ọba ní omi lọ gbárí ìgbà tó tó fún ológbò dúdú etí ẹ̀dá akọjá aborí gbogbo èsì ábìrú gìlọ̀gìlọ̀ ajayi yìí wọlú. ìbánilàkùrù làkùrù alákùrùkùrù jágùn nígbà fún ògbó àwọn àmẹ́sòkè tí wọn náà lẹ́rù ògún ló nílé owó ọlọ́dẹ̀dẹ̀ mọ̀ ọ̀dẹ̀dẹ̀ ti kú ikú onífilẹ̀ mi ṣe pàdé àfàjẹ́ àrùn onífilẹ̀ mi ṣe pàdé àfàjẹ́ mọ̀sádélé kú ikú ní mọ̀ lọ ó ní òṣèwú lóko lónìí o àfigiri àparò mọ̀sádélé àrùn ní mọ̀ lọ ó ní òṣèwú lóko lónìí o àfigiri àparò. ẹyẹ fífi apá mi ọ̀tún ìgbà òbí fi ni wọ́n jẹ ẹyẹ fífi apá mi òsì ìgbà òbí pa ni wọ́n jẹ ẹyẹ màfúmàfún ẹ̀gẹ̀dẹ̀ tí wọ́n ti ní ọ̀gbọ́n fò wáyé ìgbà tare ni wọ́n jẹ òun lọ Ọ̀rúnmìlà dálẹ́jọ́ tí wọ́n sòjòjò táwọn ọ̀tá rẹ̀ ní òní dìde ìfẹ́ni tó bá ṣe ta lájogún ní Ọ̀rúnmìlà ní pẹ̀lẹ́ ní tẹ́wọ́ ìyẹyẹ pẹ́ẹ́nì lẹ́yìn ológójì Ọ̀rúnmìlà o ọjà ẹ̀yin tó lásìkò yóò yẹ paradà ẹ sọ àràbọ̀wọ̀ jàlálá eruku jẹgbẹ̀ níbẹ̀ lọ́gbùjẹ kòso bọ́lọ́gì ní bágòkè àjà ojú rẹ̀ tọ́lé ojú rẹ̀ tóko ẹ̀yìn ológì náà níkẹlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá já para. ayé tẹ́gbọ́lẹ̀ pàrọ̀gbàlà borí bá jẹ́ ń lóbi lábẹ́lẹ̀ ló bí ọlọ́mọ ìdígbèjì òde lómiyán òde lọ́lọ́kà òde lọ́lọ́kù kọ̀ọ̀kàgàdà gbogbo lórí yànnàyànnà ọmọ ikútọ̀ ni wọ́n ní kí wọ́n mú àwọn ní kí wọ́n mọ́ ọmọ lọ́rẹ̀ wa. ọjọ́ òtọ́jọ́ mọ́ pàdé ìwòrì mẹ̀fọ́ lẹ́sìn ojú ẹni wọ́n gbé adíbábú èṣù ọ̀dàrà nítorí wọn gbógun lọ lùmọ̀rọ̀ wọn ní bàbá òní dé bàbá lòun ó dé wọn ní bàbá òní bọ̀ bàbá lòun ó bọ̀ bàbá láti lọ wọn òní tàti bọ̀ hùn ẹnu jìgá dẹnu jìgó òkò. ọ̀gẹ̀dọ̀gẹ̀dù lọ́nìkà ni ọmọ kágò ayígbó kágò òyìnbó táwọn adífá fún Ọ̀rúnmìlà ẹjọ́ tí gbogbo ẹ sọ pé àwọn pa ifá nírọ́ ni wọ́n pa Ọ̀rúnmìlà lẹ́nu ẹnu ọyá ìwọ lónìí nínú ẹ̀rà ilé ti gbẹ́gẹ́dẹ́ àtàrà ilé ti gbàsà sí ṣùrùṣùrù làásọ̀ lè burú. kí ló wá ṣẹlẹ̀ sẹ́nu ìjọ náà ló dẹni àgbègbè bàbá rẹ pa bàbá mi pa bàbá rẹ lóògùn ganu padà gbó òsàn tó làmọ́ ọ̀wá jọ mí ìlè lọ́rùn bẹ́ẹ̀ kí n mọ gbádùn bẹ́ẹ̀ kí n wá padà wá bí kí ló wá sí ń bí ìpadà ó bá ti mọ̀ wá mọ́ kí ló padà wá sí ń bí. Yorùbá náà lọ́wọ́ máa ń sọ̀rọ̀ wọ́n ní àjò ní dùndùndùn kó nílé mọ́ relé òwe Yorùbá mọ̀ tẹ̀lé sórí bó ṣe wálé òun ló da o torí wọ́n ní ilé ni àbọ̀sími oko pé àjò ní dùn. Òsàtọ́lá ó pàjọ náà. abẹ́ ẹ̀ wá gbà mí ẹni tó tún ló ti pààyàn tẹ́lẹ̀ tá a ti gbọ́ ọ̀rọ̀ ẹ ti yé mi ó ti yé mi ṣé kì í sọ ọmọ tí ń lọ lọ́ọ̀kan yìí lọ́wọ́ tí ń lọ yìí Mojísọ́lá ọmọ lásán èkejì ajá lélẹ̀ ọmọ eléyìí bàjẹ́ kọ̀ lẹ́kọ̀ọ́ wọn kọ́ lé àbí wọn kọ́ yín tí ẹ fẹ́ mọ̀ a máa búyàn ní máa gbọ́ fílẹ̀ kọ́ máa lọ bó ṣe wà wọn ọmọ pọ̀. Àkànjí ọmọ tí ń lọ ó wù mí. ó ṣe kí ni ó wù mí. ọ padà tẹ kọ̀ọ̀kan mi o kò ní dọ́ọ̀lọ́ ìmọ̀ búyàn ní àwẹ̀ mọ́dé bẹ́ẹ̀. báyìí lójú aríta ń jobi lábìdùn ọmọ rẹ dé látàná ò tiẹ̀ bùn gbọ́ èyí ti ṣe sára wa fásáfára tó bá ní. orí báwọn èmi fúnra mi ò tí ì fojú kan mọ̀ ń báyìí látàná òun àti ọ̀rẹ́ rẹ ọmọ Gbàdàmọ́sí Alápẹ̀rẹ̀ ni wọ́n jọ ń kiri látàná ń fojú mi kan báyìí ń ti wá rí bá sọ̀rọ̀ ni ò ní ti yọjú sí ọ. ọ̀rẹ́ múlẹ̀ láti kékeré ni wọ́n. ìtì ń ṣẹlẹ̀ gan-an nu ń rí
ń rí ṣùgbọ́n ó dá lójú pé ńgbà tí ọba ìdọjọ́rọ̀ yóò yọjú sí ọ. ilé akin. ọmọ ọlá. ọ̀kàrẹ̀ wá èyí ti ṣe òjòkó ogun lè ní òrí ọ̀dà ni wọ́n. ẹ wo bá mi ẹsìn ti ń jẹ légbò báyìí torí tó bá wá di pé légbò náà ń jẹ ṣinṣin kọ́ ọmọ aláyé mọ̀ bá mọ̀ pariwo. olómójú mi kẹrọ lọ́wọ́. èyí ti ṣe ẹ la lọ́rọ̀ bàbá la kì í yé ni la. ẹ wo mo jí ni. mo jí ló ṣe. ṣe bẹ́ẹ̀ mi àtàwọn ọ̀rẹ́ mi lájọ́ rìn láàrin ìlú ṣàdédé ni mo bá rí wọn òun àtọkùnrin kan wọ́n balẹ̀ lórí tó ń gún gidi tó ń gún mọ́lẹ̀. gún ìyàwó rẹ. bẹ́ẹ̀ ni mo tiẹ̀ wá ní kí n tiẹ̀ fọkùnrin náà pàṣàmọ̀ ṣùgbọ́n rò bàbá mi ni mo rántí lé kó tó di wípé kíkún mi gbèsè rẹ̀ dé ó gbé jàngbọ̀n dé mo wá sinmi ẹ̀dùn àti pọ́mọkùnrin náà kù díẹ̀ ó dira díẹ̀ sára ni mo ṣe ní mọ̀ bọ̀ lé kí wọ́n fi tó wa bà mí létí. sọmọ olówó ni àbọ̀mọ tálíkà táwọn ní ìbá àjẹnù nù yìí wọ́n fọkàn ara rẹ balẹ̀ á jẹlé wọn nu á jẹ kí ayé ó sún wọn nínú ìlú yìí. wọ́n gbé gbòdò kaná wọ́n retí epo ìgò fọ́ lójú ọ̀nà omi ṣúdà náà ọ̀rọ̀ pariwo. kò pariwo. bàbá mi ṣé gbogbo nǹkan tẹ́ wàá sọnù bàbá mi. ó dà mí ti wá. àníwọ̀ fọkànbalẹ̀ èmi ni mo sọ fún ọ pé fọkànbalẹ̀ ìyá jẹ wọn tíran nìyá rẹ̀ jẹ́ nùlù yìí èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ọ̀rẹ́ mi ìsọkúsọ ni wọ́n sọ ọ̀rẹ́ wa mú. pẹ̀lú gbogbo fúlégé rẹ̀ láàrin ìlú ọmọ balógun ni o ọmọ balógun àsáré lásán ni ó padà balẹ̀ ọba rẹ̀ jẹ́. wọ́n ní mo fi òun ni o àfọwọ́n wọ́n bí ìgbẹ́ni tí ń hùn sí mi ìtì ẹ̀fẹ́ rí lẹ́gbẹ̀ẹ́ mi mọ́ torí apẹ́sìbèrè ni o. bẹ́ẹ̀ ni béèyàn bá fa kọsakọ. yóò padà sáré lọ́kọ̀lọ́kọ̀ náà ni jẹ́ lórí. ọ̀rẹ́ mi àní o mọ̀ rò ó tún dá nǹkan mi sí ara ẹ lára orílẹ̀ èdè òṣèlè a fi ń dẹ́rùbọ lọ́rọ̀ ni mọ̀ rò ó dákun ọ̀rẹ́ mi. kí n mọ̀ rò ó ṣeun ṣé wọ́n wò pé wọn ò jẹ́ ń gbádùn ó mọ̀ sójú wọn gbàgbé mi lọ gbogbo àwọn ọ̀rẹ́ wa tá a jọ ń rìn wọn ò bá ń ṣe é mọ̀. èmi sì wà lẹ́yìn rẹ̀ mọ̀ rò ó elédùn àmọ́mọ́ fi ń ṣẹ̀sìn. ó dààmú ti bọ̀. lọ́rẹ́ mi. ó ṣeun ọ̀rẹ́ mi. à ń dúpẹ́ ara ẹni. àná mọ̀ rò ó. ìró mọ̀ ṣe bó ti ní mọ̀ rò ìró. ìsìn mọ́mọ́ ogun dání o. ó dá nǹkan mi sí rẹ lára. a ní ìró nǹkan kan ìmọ́mọ́ ogun dání. ẹ ǹlẹ́ ìyá mi. dákun ǹlẹ́ ìgbà wo ló adé hàn yín. ó ṣe díẹ̀. ọ̀kàrẹ̀ ọ̀bọ̀rẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tí ń wa ẹkún mu bí ìgbà wọn bá mu gààrí kí ló dé ọ̀rọ̀ ká ilé káfàbọ̀ ẹ̀bù ẹnu náà láìsọ ìdílé ìjókòó ẹ̀ èwo là wá rí alálàlálá èmi là ṣe rí a ti fojú rí pósí ìdẹ a rí òkà òjé aráràrá tó gorí àròkó tó buyẹ̀ sọ́bẹ̀ kí wàá ní kankan júbílì wo inú ìlú wa náà ni lẹ́yìn ìgbà òbímọ bíi mẹ́rin tán lọ́ba ṣẹ̀ṣẹ̀ pàdé ọkọ orí ẹ̀ níjọ́ ìgbéyàwó báyìí ayé gbọ́rùn mọ̀ wọ́n fi lé pọ́n tí wọ́n fọ̀nà ẹ̀rọ kà ni wọ́n ṣe bẹ́bẹ́ yẹ ni wọ́n ṣe ń rò ni wọ́n sọ ni wọ́n ṣe ń sọ ni wọ́n ń ṣe ọmọ bíbí tiẹ̀ náà ti rí ni kí wàá ní kì í ṣe pẹ́ kejì ẹ̀bá kọ̀ọ̀kan náà rèé kí wàá lójú òrìrí wo àwọn tó sì ni wọ́n ń ṣe yẹ̀yẹ́ jẹ́ wọ́n máa ṣe o yẹ̀yẹ́ tiẹ̀ ní ọ̀dà yẹ̀yẹ́ fún ọ kí wàá ní kankan júbílì kẹ́ni fájú ẹ̀ ká o ẹni ó ṣe yìí bá ní sọ̀rọ̀ jáde ọ̀rọ̀ bá jáde àṣẹ ó sì tẹ̀lé. mo dúpẹ́ lọ́rẹ́ ọlọ́run o
láti yejọ́ ẹ̀ ẹ kú sẹ́ bàbá ọlọ́run ọba ìtukọ̀ yín sẹ́ni tó jẹ́ fẹ́ máa wọkọ̀ yín ẹ̀ rí i pé mo dúró létí bèbè ni ẹ̀ ìsáré àwọn èèyàn sì máa ròyìn yín wà ní à bàbí ìsáré mo ní à nígbà náà lọ́mọ ńlé ṣá máa sáré wàhálà wẹ̀rẹ̀mú wẹ́lẹ́mú mo dúpẹ́ lọ́rẹ́ ọlọ́run ṣé o mo dúpẹ́ lọ́rẹ́ o ọlọ́run ọba ìtukọ̀ yín o ẹ wọnú àbàní àbẹ́ padà lọ ẹ tún lọ ọ̀hún ọ̀dà ọlọ́run sọ yín o ẹ gbọ́ ẹ ṣe. ẹ mọ̀ kú ni. kàkà kí olóòwò àrèrè. èmi ló ń ké sí. èyí ti jẹ́ ń bọ̀ lọ. mo wá pọn mi ní. wàhálà rẹ ti pọ̀ jù níbo ni ọmọ mi lọ. ọmọ mi ó ń bẹ ń lé. àwọn wa lè gbé kété kí wọn wá dòkun ọwọ́ àpọn mi. ojú kò lu ti pẹ́. ó ṣe ó mọ kankan tí ń ṣẹlẹ̀ ń lù. sórí nísìn gbogbo ọkùnrin ọ̀dọ́ ìlú yìí pátápátá bọ́m̀bé ti lè rọ́mọ obìnrin tó ṣe léńgbé fúléńgé kan kọjá wọ́n bá yan wọn lájọṣepọ̀ ni. àwọn ẹbọ àbá àwọn ọ̀dọ́ ni. ojú kò lu ti pẹ́ jẹun. ìwádìí ọmọ tèmi gangan ńkọ́ tọmọ pé mi mo bí yan ni o. yí àgbà nu wọn mo rí níbi ìjẹta òun àti ọmọkùnrin kan báyìí níbi o ti mọ dáná ìdààmú ti rí. òun àti ọmọkùnrin ọmọ mi ọlọmọdé ayé mi ọba àjọ mo ti lọ ní tipẹ́. mo ti ń gbádùn oya o ṣe o ti ń bọ̀ ẹyin bọ́ọ̀lù ẹ ní í jẹ ẹyin. bẹ́ẹ̀ ṣe ṣe ni bó sọ yẹn. Ọdúnládé àṣẹlẹ̀ mo fẹ́ dókè ọtún òye. àbọ̀lóyè ń jáde ni. ọtún òye. mo ní kí n gbé òkè ọjà lọ́hùn. ibo lẹ́yìn wá lọ. ẹyìn ọ̀tún ewo làmọ̀nà bí ní Ọ̀yọ́ ńgbà tẹ́ ẹ béèyàn lóde tí ń jó tí ń bujọ́ kẹ́ tẹ̀ wá ń bí léèrè pé sára rẹ̀ le àbí ò le ẹ dákun ṣé ń tára rẹ̀ ọ̀bá le ìmọ̀ lòde bọ́bá tiẹ̀ lòde ṣé ò lè bujọ́ ìhà yín la wá. ṣé kò sí o. olóyè kò sí kí n la níbi gbogbo rògbòdìyàn tí ń bẹ láàrin ìlú yìí olóyè gbogbo àwọn ọmọ idán tí ń bẹ nílùú wa yìí gbogbo wọn ni wọn ti sọdọ àbọ̀ ṣé bá ṣe wàá dákẹ́ tá a mọ̀ wòran lélẹ̀. wọ̀tún ìgbà tó ń sọ̀rọ̀ lẹ́nu èmi kàn wú ọ ni torí pé kéne ṣégbà tí àwọn kíní yìí wọn ò tí ì dọ́dọ̀ tiẹ̀ wọn ò tí ì dọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ ká pé wọ́n ti kanlẹ̀ kókókókó wọ́n ti sọ gbogbo àwọn ọmọ tiẹ̀ náà wọ́n ti sọ dapẹ̀rẹ̀ tí gbogbo wọn ti jáǹdì ọ̀rọ̀ ó dùn lẹ́nu rẹ̀. Lukosi ìyálóde èmi náà tẹ́ ń wò ó mò ń wò wípé irú ijó wo láàjò sí gbẹ̀du ìlú tó ń lù nílùú yìí ṣùgbọ́n ṣe bí àwọn àgbà ló wípé tẹ́rù bá kànkè tó kanlẹ̀ ó níbì kan àtúgbé sí. ẹ̀yin ọ̀tún. ẹ wo sùúrù là ó ṣe o ṣé ẹ mọ̀ wípé adífálà tá à ń retí ó ti pẹ́ tó ti rìnrìn àjò ẹ jẹ́ ká kún fún sùúrù ká gbàdúrà kọ́lọ́n kó mú adífálà dé tó bá dé a sì gbégbá jọlẹ̀ gbà tó bá sì ti dífá ẹnu ká mú ọmọ oyè ká mú sí orí àlééfà bàbá rẹ̀ kí ló sì ti wà. ẹ̀yin ọ̀tún ṣe mi ariwo èwo nsọkúsọ gan kí ni nsọkúsọ ní ìgboro ẹnu ẹ̀dá kan ẹ̀wà gbà mí ni ayọ̀ tí tẹ́wà gé tàtẹ̀lẹ̀ pa ẹ̀ ń lọ mọ́ iye rà ó rìnrìn àjò sùúrù wo la fẹ́ ní mọ́ àní wọ́n ń jà wọ́n sọ àwọn èèyàn ní. olóyè ọmọ àbúrò mi etí odò ní ọ lọ bò mọ́. wọ́n bá nǹkan jẹ́ ojú odò. ọ̀dà ẹ̀yin olóyè nígbà tí ó bá fi di irú wòye ọ̀la ọ̀nà àbáyọ yóò ti yọ. ọ̀tún àfi bẹ́ẹ̀. ọ̀tún Lukosi. ọ̀tún Lukosi. ìyá mélòó mo pè ọ́. ẹ̀mẹ́ta. kọ́nà àbáyọ ti wà ní o ẹ̀rù ọbẹ̀ mi o kò sí tẹ́fẹ́ fọmọ tèmi ṣe o. ọ̀nà àbáyọ yọ wà àfikọ́ wà. kò burú oyin so. ọwọ́ yìí ló wà. ìyálóde máa ń sọ torí mo ti ń bí mi. mo gbọ́dọ̀ bàjẹ́. ẹ já ṣe sùúrù mo wí dọ̀la. tèmi. ìyálóde máa nìṣó torí tí mo bá bí mi mo lè gbọ́tún mi lóye. máa tó ogun wò mí. Lukosi. ẹ̀rọ bá èmi kò sí tẹ́fẹ́ fi àwọn ọmọ tèmi ṣe èmi burúkú èmi ìyẹn kan lásán.
ọwọ́ ti bá ọmọ tún bó ṣe. kí la ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. ẹ̀yin tó tẹ ìlú ìdó ẹ̀yin àgbààgbà tó ti ré kọjá ìlú ń dàrú ọ̀rẹ́ níbo la dé fàlà wà á rìn sí tí ò dé la. ẹ jẹ́ kí ọ̀dà pé màá tún ìrìn àjò yìí máa tún báwo ni fún wa. àwọn ẹ̀dá olórí ọ̀dọ́ tèmi nìkan. alájọkẹ́ mi ò aya rẹ̀ àjọkẹ́ ojú rẹ̀ wà o. orí mi sì ń dáwù. orí rẹ̀ ń dáwù. ṣé wo mọ̀ pé bígi tẹ́rẹ́ bó ṣe yẹ gbóhun tó sùnmà rẹ̀ tó sì yí ọ̀run bẹ́ẹ̀ gẹ́gẹ́ nìwọ àjọkẹ́ yèmí àwẹ̀dá náà wòmí bí n bá ti rí ọkàn mi tí ìbalẹ̀ tó nǹkan fa bẹ́ẹ̀ ni lọ́jọ́ kìíní àná tá a ṣe ń bọ́ sọ́nà rè tó ń sọ pé ọmọ ọ̀rọ̀ tí mo ní èmi á lọ aṣọ ọdọ kà tó wá ń rò ń bi elé ṣé kò wá yí ọ́ nìṣègbè òdi ayé olórí ọ̀dọ́. aṣọ tòótọ́ àpọ́nlé gidi ní bá mi láàrin abawa yìí nísìnyí o tí máa kọjá báyìí wọ́n pè é àjọkẹ́ ní bọ̀ ń wo ayé olórí ọ̀dọ́ ní bọ̀ ń wo. àjọkẹ́ ó wá kú ibì kan. kí ni ọ̀dẹ́nu mi ó dòde lẹ̀ èmi ló dé látijọ́ yìí tó jẹ́ pé orógùn ọkà tí mò ń mú káàkiri látijọ́ jẹ́ ń ti bọ́nú àpẹ́ bóyá ẹrù ń bọ̀ yín lè dá pẹ̀lú nǹkan ọ̀rá rò ó fẹ́rẹ́ máa ń jogi ló bá tán. wo àwẹ̀dá sórí ẹni àbá ń gbé àwọ̀ àbábà kí gàrùn kò sì tún ní dá kéèyàn ò kánjú lábẹ́ ẹ̀gbóná kó má bàa bò láhán ìwọ náà ló ní ó padà jẹ́ náà ni ẹ tó ṣàlẹ́rù ló lẹ́rù ìwọ ló ní mí báyìí. bó ṣe ń sọ fún mi látijọ́ ẹ̀ náà nù ọkàn mi sì ń balẹ̀ àmì mi wò ó pé bí n bá kú jíjẹ náà èyí bá jẹku rẹ̀ ebi mi náà ní padà jẹ nǹkan mi. kò dá ká jíjẹ. bóyá ẹrù sì ń bọ̀ pé bóyá ń dòdò rí ní dòdò rúmọ̀nà ká yìí bẹ́ẹ̀ ni ajé pọn mi kì í pọn rírú. wo àwẹ̀dá ṣe sùúrù díẹ̀ ìgbà díẹ̀ náà ló kù. àṣà àti ṣe wa ńlẹ̀ yìí tó sà ti wá wà lọ́dọ̀ ọgbẹ̀ ẹ̀yọ́ lọ́mọge pé ó dijọ́ ẹ bá tó di eré ọdọ̀ ajẹ́ alẹ́ ìyàwó gẹ́gẹ́ kéèyàn tó débẹ̀ ó sì wà lọ́dọ̀ tiẹ̀ náà. wo kò dá kéèyàn ó já kínní lójú paraba náà a pé o mọ fọkàn rẹ balẹ̀ wọ́n ló ní. jíjà rí a sì máa dùn kí n dá lùpù. nígbà bá dalẹ̀ ọjọ́ náà. àmọ́ ògùn táwa wíṣà ọ̀sà lè sinmi dé àríwò ilé tí yóò ṣáà jìnnà sọ́dọ̀ tiẹ̀. ìwọ ló yẹ pa lẹ́sẹ̀ dá o obìnrin lè mi. àmọ́ bí kan sábà bá sàlẹ̀ débi àtìláwí àsàlẹ̀ máa fọ́ kan àríwò. ọ̀rẹ́ dákà mi o. wo bí má torí ẹnìkan kó máa wú bá ń fọ́ ọkàn o torí ẹ mo fi wọn ní a máa pàdé lábẹ́ ẹbí àárín lọ́wọ́ alẹ́ ẹni orí ẹ bá wá ń wú tó bá ra kọjú ẹgbẹ́ gànà tàbí ọ̀rọ̀ wà ń bì kan torí ẹ bá ń lọ́ mọ́ àyè bẹ́ẹ̀ kọjú. ọ̀dà kan sáǹjẹ́ tó máa lọ. ìyá mi ó ti mọ̀ pé mi á mọ̀ sẹ́yìn lọ́la. o ti lè mọ̀ dàlú bàmọ́ sáǹjẹ́ tó sì ọ wájú. ó dà èmi ni o. á mọ̀ sẹ́yìn lọ́la. eléyìí bú wọ̀lú eléyìí bú ni eléyìí aburú ni rárá o abẹ́mọ̀ wọn kan ló ṣe lẹ́gbẹ̀ẹ́ yàrá bí ilẹ̀kùn gbógunde abẹ́mọ̀ wọn yẹ̀dọ̀ bí ìbàtẹ́ bá náà kú kú òkè ṣe eléyìí bú bọ̀ ni ó dàbí ọkọ̀ mọ́lẹ̀ sùn. ẹ̀rọ yẹ̀mí náà ní kí n ṣe táwọn. ẹ mọ̀ gbà mí kẹ̀ wo ọ̀rẹ́ mi lè ṣe mi. ẹ mọ̀ gbà wá ní. wo ìfàbọ̀ àbọ̀ lọ́dọ̀ wo lórí ibú ọ̀tọ̀ ó tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ mo ti fọwọ́ ra. ìparabọ̀ wa rẹ̀ máa ń gbà bá dé pẹ́pẹ́rẹ́. àgbáwo òkété yín sá lọ ni. ìwọ nǹkankan. ẹ̀kẹ́ kọ́kọ́ ní ẹ̀yin náà fẹ́ mọ́ òkété. mo ń wo òkété fẹ́ wà ẹ fẹ́ mọ́ òkété òkè mọ́ òkété ẹ̀rọ kékeré lókété ẹ̀ wá fẹ́ bọ̀lẹ̀ mọ́ òkété bẹ́ẹ̀ fẹ́ ṣubú ni. èmi ò wò kété. èmi kàn ní kémi náà ṣe bí ẹ̀yin akẹgbẹ́ mi ti ń ṣe àfi. ẹ fẹ́ sórí ibú ni. rárá o. ní fẹ́ ta ni. rárá o. ẹ já wèrè ni. àmọ́ sì wàá mọ gbọ́ o èmi kò gbádùn èmi kò wọ́n tó ní gbogbo nǹkan tó bẹ́ẹ̀ ní tèmi gan náà gbogbo ọ̀sàlù ló péjọ síbẹ̀ ṣùgbọ́n mo wá wò ó pé tí bá ní kí n bínú tán kò ní í dáa. ẹ dúró náà ẹni ẹ fẹ́ ṣe báwa ọ̀dọ́ ṣe máa ń ṣe láàrin yìí. báwo bó ṣe rí gangan nù. ẹ dákun ta lẹ fẹ́ ṣe fún. ọmọ ìyá aláàdùn. ọmọ ìyá aláàdùn lọ́dọ̀ lọ ṣe kíní fún oyè ọlù yìí kì í ti ta ni ṣé mo ṣe ń lọ yìí. mo ti pẹ́ nígbà rí mi tí mò ń bọ̀ ẹlòkùn tòkòtò ni bó ṣe nà án lẹ̀ mo túbọ̀ ni sẹ́rí ìtọ̀ tí ń gbà mí fẹ́ lọ rèé tọ̀ fún mi ẹ̀yin olórí ibú. ẹ gbúrò gbọ́
ó tọ̀ fún. ìtọ̀ burúkú. ẹ mọ̀ pé ìpọ̀pọ̀ yé mọ́gàn ní pitú. tó bá lò ní dé. ẹ ní sórí rẹ. ò ní dé. ẹ bá gbọ́ àsọ̀kalẹ̀ ayọ̀. ó wá ní dé o alálò ní dúró dé àmọ́ wàá mọ̀ pé o máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pẹ́ẹ́rẹ́ tó fà báyìí tí ọjà náà pè náà mọ̀ ẹ rí gbẹ̀yìn ẹ̀yìn ẹ ti kú. Baálé mi, èmi ló fún nínú ẹ̀rọ. Ẹ tún fọwọ́ lunú ní ẹ̀sìn sọ̀rọ̀ kí n gbọ́. Kí ló fẹ́ kí n sọ? Sọ pamọ́ fún ọ ni. Ṣé gbogbo tí ń tẹ̀lé nù ní? Dákun ọjà ẹ̀. Èso ọmọ ẹ̀gún yàn. Rárá o. Káàbọ̀. Tó ti yé yín. Ṣé gbogbo tí ń tẹ̀lé òtòrò? Ṣé òtòrò? Èmi ló tóró. Òṣè. Àwọn ọmọkùnrin ìlú wa yìí, wọ́n ti pàwọ̀dà, wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀. Ọmọ tí a bá bá lódò. Baálé mi sọ́gà ni wọ́n nígbẹ̀ náà pàwọ̀dà. Kì í sọ́gà nìkan ní pàwọ̀. Àwọn méjì ti pàwọ̀ àwọ̀. Wọ́n ti dẹ̀bọra. Tí a bá pàdé ọmọ lódò, mo mọ ọmọ lẹ̀ ní. Bẹ́ẹ̀ náà mo lọ kókò kò wáyé. Gógó ni. Tó ti yé. Wọ́n á fojú inú ìrọ̀lẹ́ fún màdé ìgbọ̀lẹ́. Mo sì bí gbogbo ọmọ méjì lọ. Méjì òkun náà. Báwo pé àmọ́jẹ fọmọ mi ń ṣàwátì. Báwo pé àbí ní ọmọ méjèèjì kí n ní ọmọkùnrin. Baálé mi. Kéṣe mọ́kò tó le. Èmi ló dé. Tí a bá ti fọ̀rọ̀ lé ọ létí báyìí, ọmọ sọ ni. Baálé mi, ẹ ti bà nǹkan méjì jẹ́ nù o. Ẹni tó lu mọ́gùn yóò kú o. Ọmọ tẹ̀sí ń lé mọ́gùn ẹ ti borúkọ rẹ̀ jẹ́. Baálé mi ẹ dákun ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Tálákà ni mo fẹ́ lò. Mo ní ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kí n gbé. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ dákun. Ẹ̀yà káàbá wá tó ní àtọ́jú wò. Ìgbà ló mọ̀ jù. Èmi lẹ́tùsẹ̀ o. Tí bá dé wọ́n tẹ̀sán nǹkan. Èmi ló tún pè tẹ̀sán. Ọ̀wọ́n nítorí ìṣètò owó ni eléèdì ní ìṣẹ́tẹ́lẹ̀ kí wọ́n máa pọ̀ lórí kọ́ ṣùgbọ́n ìtẹ̀sán ọ̀dà ìjọba kan ti tẹ̀sán lórí oṣù agbára tó ti lè tẹ́lẹ̀ ọmọ gbọ́ wọ̀ jù. Baálé mi bí ẹ bá ṣe rú yùn bí ẹ bá lẹ́ẹ̀dògbò bẹ́ẹ̀ bá lògbó ń kọ́. Ilé ní òkun kẹ̀kẹ́ rí ilé ní òkun kẹ̀kẹ́ tá a bá wọ ẹgbẹ̀rún ọdún àwọn èkú ètò ọmọ ìgúnyàn wá padà sí. Èso ọmọ ìgúnyàn ara tí mò ń tọ̀ ni dákun o ọkọ̀ jálẹ̀ kan mo kí ọmọdé àmọ́ ní èso ọmọ ìgúnyàn ẹbẹ̀ tí bá kan lé lèso mọ́ rìn lọ́dọ̀ rẹ̀ sọ́kàn lé lọ́ọ̀rì tó lọ tó bó orí burúkú bí dákun kí ló ń wá gan kí ló sọnù ó bá kàn sọ fún mi pé ìtọ́ bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ rẹ̀ rè abẹ́rẹ́ sọnù wọ́n wà ní sẹ̀kún yídá ìtọ́ sọnù jẹ́ pé lọ́lọ́rù rẹ̀ tẹ́lẹ̀ bó kú ẹ̀yin ọmọ ọ̀ràn kí ẹ̀ sì léèyàn bẹ́ẹ̀ kọ́ lùyàn gan ọmọ tó ń wò bí wọ́n bá kọ́ lùyàn tóbi ọ̀bà sọ́ra yóò tọrọ fún ẹgbẹ́ lọ sí sùúrù kẹ́ má para yín. kẹ́ má para mi fún kẹ́yìn ebi wọ́n ti bí wọ́n lẹ̀ tán ebi wọ́n ti bí ẹ lẹ̀ tán ọmọ tó bá dà ní ti bàbá rẹ̀ ètí ọ̀bà dà nínú tìyẹ́ kó wò wọ́n bó ṣe fẹ́ wò wọ́n olóṣì olórí burúkú ọlọ lẹ́ẹ̀kọ́ tó padà irú yín ni ìlọmọ mi tẹ̀sán kan yìí ẹ bá ti dórí rẹ̀ ẹ máa da gọ́ọ̀rọ̀ ni ẹ ní sọ̀rọ̀ ilé ayé mi ní ẹtí mo dé yìí mo fẹ́ mú lé lọ́wọ́ ni ọmọ lé lọ.
Balógun ṣé bá a ṣe máa wòran gbogbo ìlú yìí ń dàrú lọ a máa gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. Balógun gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àgbà òye tó wà nílùú yìí ìlú yìí ò fara rọ̀ níwòyí àná ìyálóde àti lúkòsì wọ́n fẹ́ẹ́ faṣọ mọ́ mi lọ́rùn àmọ́ mo jẹ́ kí wọ́n mọ̀ wípé a ò wá nǹkan ṣe sí i àbá tèmi ń rò ní wípé gẹ́gẹ́ bí balógun ìlú ṣe bá wa wá bíi méjì tàbí mẹ́ta nínú àwọn ọmọ ogun tó bó ṣáṣá kí wọ́n bá wa wá adífálà lọ tádífálà bá dé á gbé fákalẹ̀ tá bá sì mọ ọmọ yè ìlú àtúbà ìlú àtúnṣe ìdí nìyí tí mo fi sọ wípé ká dọ́dọ̀ yín ó yẹ kí lúkòsó wà níbí ẹ sì mọ bọ́rọ̀ lúkòsí ṣe rí ìdí tí mo fi pè lálóye nìyẹn pé kọjá ká yọjú sí yín. ọlọ́run ò ní balẹ̀ akáyè yín jẹ́. àṣẹ o. ẹ kú ọgbọ́n nú lóòótọ́ ló dáa ká tọpinpin ìṣẹ̀dálẹ̀ tí nǹkan bá ti ń rújú mọ́ra wọn ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé yìí adífálà ó sáwó lọ ní ẹni sáwó lọ ìdágbére òná wọ́n sábà tètè bójú ẹ̀yìn tí fábá ti ń pẹran fún ẹ jẹ ṣùgbọ́n gẹ́gẹ́ bí àbátẹ dáhùn wọ́n gbé àwọn ọmọ ogun tó ní làákàyè inú àwọn ọmọ ogun mi dìde wọ́n lọ wọ́n tọpinpin ká àwọn tí wọ́n mọ woro àti ìwòrò ìlú káàkiri wọ́n jẹ́ kí wọ́n lọ ibikíbi tó bá wà wọ́n wà kàn. ṣé pé alálẹ̀ ilẹ̀ yóò mọ̀ fún wa ṣé o. ibi tó lọ. àdìfá kiri ìjágbére ìrìn àjò wọ́n ti lè tó bọ́ọ̀lì tó ní. ẹ gbọ́ ẹ̀yìn àdáyún ọlọ́run ti gbọ́n tẹ́ wí èrò ọkàn yóò sì ṣẹ lórí ẹ̀gbọ́n ìlú ò ní dàrú ìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ láàrin ìlú ẹ dàgbà ẹ ṣeun. alálẹ̀ ilẹ̀ ó fún wa sí. mo ṣe ní sọmọ gẹ́gẹ́ tèmi yé mi o oorun mo ṣe ní sọmọ gẹ́gẹ́. bẹ̀bí ọkùn kíje. Agbára tó kọ́, mo tó fi yá kan ní. Ọjọ́ yìí wọlé. Ẹ̀wọ̀n tẹ́ fi ìjọpọ̀. Ìjọpọ̀. Yẹ́mi wọ̀. Yẹ́mi alálẹ̀ ilé ṣé bó ṣe máa wẹ̀ ní rẹ̀ ṣá pàánà tún pàánà sí á fi gbàrà ṣe é dojúlẹ̀kùn mi gédégbé ìkúnlẹ̀ abiyamọ ọmọ ní náwó lé lórí odindi ọmọ wọn sọdọ láàbò ara mi elédùn àbá àgbà mi alálẹ̀ ilẹ̀ ìmọ̀mọ̀ jẹ́ kí n ra búrú orúwọ́ mi o. Bẹ́ẹ̀bi. Yí Abẹ́kẹ́ yí Abẹ́kẹ́ yí Abẹ́kẹ́ mo gbọ́ tiẹ̀. ẹ̀ẹ̀mí ló ń pẹ̀. ẹ̀ẹ̀mẹ́ta ni. ń rojú mi rí nínú ìlú ẹ̀ kó o mú ọmọ mi Abẹ́bí. wọ́n bá jà bí. ó jákè kó o mọ ẹ̀gúsí rọ̀ ń pè ní bàrà yẹn. wọ́n ló Abẹ́bí bí ẹni lúbàrà. bọ́n gbá wáì sọ́n gbá wáì sí dédé náà sóun túká kù sóun gáàdì rẹ̀. ọmọ mi máa lọ odò bọ́n máa dé sóun gáàdì dé ìyá ọmọ náà ìyá àkànní iṣẹ́ òun gbá òun gbága. ọ̀rẹ́ mi mo lámùmọ́ra ni ìwọ náà ti mọ̀ pé n ti bá ìsọ̀rọ̀ nǹkan ti fẹ́ bàjẹ́ nù. kiri Abẹ́kẹ́ wọ́n ti jẹ́ bẹ́ẹ̀ mo sọ fún ọ bó náà sì gàdí wọlé jọ náà nù n ò sọ fẹ́ni kankan. sọ wá rí ọmọ àbúrò mi lábàkejì tí wọ́n mú wá bá mi wọ́n ti gbogbo ìbálẹ̀ tiẹ̀ náà. kí wọ́n kódà ìbínú nìyá rẹ̀ fi wá mú lọ́dọ̀ mi ọ̀rọ̀ ti di ìjà mọ̀lẹ́bí báyìí kí mo wá fẹ́ sí àfi kélédùà kó ṣàánú wa ní ìlú wa. alálẹ̀ ṣé kò wá gbẹ́ ni gidigidi o torí dédé run èmi ṣẹlẹ̀ elédùà má jẹ́ ó bọ̀jẹ́ o má jẹ́ kí lu èbọ̀ jẹ́ o dédé àwọn ọmọ ram náwó ní lóru o ram tọ́ ọkọ̀ ń gbà wọ́n sọ̀m ṣé wọ́n ṣakáṣaka elédùà àgbà ni o
torí dédé rúrí lẹ́m lóore náà ọmọ èṣe èṣì fọṣọ máa ń dé pàtì sílé náà ṣá. àdúrà táwa máa gbà ní pé gbogbo àwọn ọmọ tí wọ́n gbògo balẹ̀ wọn kélédú ọmọdé wọn ó lélẹ̀ o wọn rẹ̀ ń fẹ́. elédùn àmájọ ń lélẹ̀ o tí náwó èyeyé ni inú rú o tí kò ṣàánú májọ ń lélẹ̀ o ó kẹ̀kẹ́ o. má sunkún dá àmọ́ bá la gbogbo nǹkan. ó dá ti gbọ́ ìsọnù ẹ̀kọ́. mo wẹ̀ tán aláwẹ̀ pé mo wẹ̀ tán àwọn ọkùnrin ò lè lọ ò máa jí máa wẹ̀ má sóge máa jí máa wẹ̀ má sóge. Màjí máa wẹ̀ máa sóge o, màjí máa wẹ̀ máa sóge. Mo wẹ̀ tán, aládùn ní mò. Àwẹ̀ pé. Mo wẹ̀ tán. Àwẹ̀ pé. Sí òsì. Àwẹ̀ pé. Kí ló dé tó ṣe jáde? Sí nítorí tó ṣẹlẹ̀ ní ìlú náà ni ojú wọn náà jáde síta mi. Kò tó ń torí ni. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ kò tó ń torí? Àti pé sọ pé ìgbà tí bàbá mi ò sí ilé, là ń ríra lóòrèkóòrè. Àmọ́ ìgbà tí bàbá mi ti dé, kò sáyè pàǹríra o. Odò tí mo wà yìí gan bàbá mi ò gbọ́rọ̀ mọ́. Sórí àwẹ̀ pé torí gbogbo tí wọ́n máa ń sin bí tiẹ̀ máa ń dùn gan ni àbí tiẹ̀ máa ń dùn bú. Torí mi ò bú, kí ló ń dùn bọ̀? Olórí bíbú olójú kan ní odò gan náà. Wèrè yẹn wo gan nu náà. Àkọ́bí bàbá rẹ̀ wèrè. Àkọ́bí bàbá rẹ̀ wèrè. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ọ. Dandan. Wọ́n sì sọ̀rọ̀ yín mo sì bá bẹ́ẹ̀. Àbí? Ọba di búrú bàrà búrú tó fẹ́ ọba dì fọmọ mi ń bí. Àṣewẹ́rẹ́ ni ọ́. Dẹ́ lọ. Ó sì àwájọ ọmọ mi ọjà agolo rẹ̀ ó lù ú lódò. Àwọn ọmọ kan sọlọ́sọlọ́ wà náà lulẹ̀ wà ní èèyàn lọ́kọ̀ lù. Àbí? Àṣejù lójú méjì. Ọ̀tún lọ fẹ́ filẹ̀ ni àbí ta póòṣì. Ní gbójú ẹyọ kan lọ. Ojú. Bẹ́ẹ̀ ni mo sọ. Ojú. Wọ́n dá gbèrò tó ò lè sórí. Ìlérí burúkú tí ì bá ti pé ń fẹ́ dáràn. Tí bá fẹ́ dáràn ni ọ̀jẹ̀ méjì tó bá gbọ́ pàkọ́ gbogbo orí rẹ̀ ní ọmọ ọjọ́. Ǹlẹ́ o, àwẹ̀ pé sọ́dọ̀ ló ti mọ wẹ̀ ló ti fẹ́ wẹ̀ pé máa yí wa wẹ̀ sáṣoge máa jí máa wẹ̀ sáṣoge ìwọ náà wà kẹtàn rìn bí ọ̀bọ tó sọ ọmọ nù àbí. Bí n bá wẹ̀ ní ìsìn ojú ọmọkùnrin olórí burúkú tí ó jẹ́ pé ìtì bẹ lábẹ́ rẹ̀ jàǹdàjàngó ni a fi gbọ́n kó náà wà àbí. Àwa kí ọmọlẹ̀ agbẹ́dọ̀rọ̀ bọ̀ lábẹ́ kí ni kí n máa wí kí ni kí n máa wí ọ̀bọ̀ wa gẹ̀tàn wọlé ọmọ tó pé òṣùbù ni lẹ́mọ̀ pé wọ́n rí ìrìkúrì wọ́n rí bọ̀ lábẹ́ ni ọ̀yà pọnmi tọ̀pọ̀n iléyá. Gbogbo akẹ́jìkẹ́jì. èmi nù àwọn kì í mọ́tọ̀ ọ̀sẹ̀ mi pọ̀ o. Ibi mo wà tí mo ti ń ṣe ìgbádùn tí mo ń jẹ ilé ayé ara mi kò yẹ kó ní kó mẹ́. Ọkàn ní àmọ́ lọ́lé ká máa lọ́lé ilé náà ládé ìbáyìí. Akẹ́jìkẹ́jì wo ẹmu tí mò ń rà fún ọ kọ́ ló yẹ kí n máa rà fún ọ kó yẹ kí n máa dọ́gbọ́n rò lágbára ni. Mo rò lágbára bọ̀ bí wọ́n jágbára ni tí n bá lè. Àkànjí. Yóò dáa fún yín àdúrà yín ó gbà. O ò tí ì lọ níwò yìí. Ẹ̀yin dákun bàbá mi ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi ní bá ti mọ̀ ń ṣe láti ilẹ̀ nù wọ́n ti mọ̀ ń là. Ọwọ́ mọ̀ pé ìjàkùmọ̀ kẹ́hìn lọ́sàn-án ẹni abiri ọ̀gbọ́dọ̀ ní lóru má jọ pẹ́tẹ́ máa lọ. Torí jíǹjì tí mo jí ìyá mi ọlọ́mú òrù ló rán mi iṣẹ́ mo bùrìbùrì mo dé kòríta mẹ́ta mo bá wọn àgbààgbà mẹ́ta tí wọ́n jókòó sórí odò mẹ́ta tí wọ́n gbẹ̀tọ̀pẹ̀rọ̀ ní mẹ́ta wọ́n nítorí ta ni wọ́n nítorí àwọn ọ̀tá mi ó dà tó bá wá rí bẹ́ẹ̀ ikú gbirigbiri lórí àwọn ọ̀tá mi ikú gbirigbiri. Bàbá mi èmi mo fi lọ́kàn balẹ̀ wípé n ó sìn dé tòsí ilé wọn. Yọ sí mi bá ti mọ̀ sí ra wa nù yọ̀ dà fún yín. Yọ sí mi. Ẹ wọ òrìṣà òsátọ́lọ́
ọmọ òkè ikú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ kẹ ikú lójú ẹsẹ̀ òsán lọ́sẹ̀ ni mo gbé o ẹ gbọ́dọ̀ gbọ́ ọmọ pẹ̀lú mi òsán tó náà òsán tó náà òsátọ́lá ẹ̀yin ọmọ yìí òsátọ́lá ẹ rọra o ẹ rọra o. Èṣù o Ṣàngó Ògúnlágáyé o ẹ parapọ̀ ó yẹ bá ń dáná yá. Omi wọlé lọ tèmi. Bàbá mi ẹ má lọ o sábà lọ. Àkànjí Àkànjí ó dá mi lójú pé ẹ̀yin méjèèjì ti ní nǹkan kọ̀ọ̀kan tẹ̀ ṣe ń bì kan. Àṣe nǹkan kan. Sọ́dọ̀! Àṣe nǹkan kọ̀ọ̀kan. Àfi kí ni ẹ dákun ẹ mọ̀ bínú èmi kí mo ṣe o lè ṣe mi o. Ilé wa yìí dáa pọ̀. Ipò ìyá mi gan-an ń ra yìí fún mi lábúlé wa yìí. Èmi ni Bísọ́lá fúnra. Ṣé n tó fẹ́ sí yìí kì í lọ? Bí èmi dá sí ìbọn bá mi. Olù. Orúkọ a sì máa lo ni. Èmi ni Bísọ́lá. Mojí. Mojí. Mojísọ́lá ọmọdé apọ́n bíi èdè mo sì yọ lọ́ọ̀kan ó tàn yóò bí àṣìṣe yóò sùn ẹwà rẹ wá ń ṣe bí báyìí tó bá wá kọjú sí mi sí lọ dàbí ẹlẹ́gbára tó bá kọ̀yìn sí mi sí lọ dàbí egbin Mojísọ́lá èyí wù mí ìfẹ́ rẹ ń dá mi lọ́rùn ká jẹ́ ọ̀rọ̀ ìpítí ohun mi mo fẹ́ fi ọ́ sáyà. Mojísọ́lá ẹ dákun ṣé mo fìgbẹ́ yára ni àbí mi mo fi ó ṣe mí gan ó ṣèwú gan ló fi wá wẹ̀lé ní gan. Táǹbà bà rẹ ńlẹ̀ táǹbà bá tó bí ọ ńlẹ̀ àbí sọ pé ṣe ó mọ kọjá ìyẹ́ ó pọ̀ gan. Dákun kútakúntẹ̀ ní báyìí wá o èmi ní fi ọwé gan ṣé kí n fi ọwọ́ dó ni kí n ní fi ọwọ́ dó n fi ọwé ọlọ́ta. Ẹ̀yin ò dá ẹ fi wéèrà dá. n fi ọwé ọlọ́ta ìyá mi ẹlẹ́dàá ìyá mi bó o bá tún dọ́rùn rẹ wò àti dání kò. Mojí dúró síbẹ̀. Onídúró. Mo ní ká fegun òtòlù tọrọ ìtẹ́lẹ̀ ni ṣùgbọ́n bá tó wá ti mú lélẹ̀ yẹn màá jẹ́wọ́ fún ẹ pé èmi gan ọkùnrin ni mí wo ọsàn ló ní kí n sán ọmọlẹ̀ Mojísọ́lá o gbóhùn ẹnu mi ọyá nà fẹ́lẹ́fẹ́lẹ́ nà fẹ́lẹ́fẹ́lẹ́ wo lẹ́bí yá nà bẹ́ẹ̀. Kò sí wí fún kọ́mọ́sí o kò pẹ́ sí lẹ́nu ni o. Ṣé ọmọ tèmi ló fi tipá báyàn lájọṣepọ̀ ni àbí wọ kì í ṣe mí ìṣe ọkọ lóòótọ́ mo wà bẹ́ẹ̀ ní parọ́ àmọ́ tí ìbá ṣe pé mo ro tipẹ́ ìméjèèjì ti jọ wà tipẹ́ ìbá fi kálí ọlá mi. ààrẹ má ṣe bẹ́ẹ̀ ọ̀yà mo ní ọmọ wọn fi nǹkan lé ọlá. mo fi nǹkan lé mi o. ẹ wo ọ̀nà ilé mi rè kò sátọ́lá o. ẹ̀yin ẹlẹ́lẹ̀ lẹ́yìn ẹ gbọ́dọ̀ sun o.
ẹ gbọ́dọ̀ gbọ́ ọmọ kan náà mi Òsátọ́lá Òsátọ́lá Òsátọ́lá. mo ní ó yá mi. dákun bò ló ń lọ. mo fẹ́ lọ tẹwọ́ tẹlẹ̀ ní mi lọ. ìwọ ọmọ yìí ó wá àyọ gínígíní so fẹ́ kó bá mi ní tó sì mọ bàbá rẹ dáadáa ó wá yọ ó mọ̀ kí mo rí ọ dákun wọlé alákòóbọ̀ ọmọ alákòóràn ọmọ yìí ò mọ nǹkan kan o. wọ́n ní bó bá ń sè lọ kó máa jáwé rẹ̀ wọ́n náà bí bá sì fi lè parí iṣẹ́ yìí ìbéèrè lọ́wọ́ bàbá mi bá ti bẹ̀rẹ̀ bàbá. bá tó bá ti jó tán kó yí ipò mọ́ tó bá dá fojú ọ lọ. ó dàbà mi. balógun dòdò. mo wà ní ìbálòjú ogun. àbọ̀ rẹ̀. ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi. iná ń jó mi. kí ló dé. iná ń jó mi. irú ńlá wo. ọ̀rọ̀ ọjọ́ ni tá à ń sọ lórí ọ̀rọ̀ pé ọmọ kan fi tipa báyàwó ọmọ yìí lò. ọmọ mi mọ̀ ni. ọmọ mi ni ògùn náà kan ṣoṣo tí mo ní náà ni. dákun méjì òkú ọmọ yìí ti wà lórí ààrẹ báyìí dákun. wọn fi nǹkan kankan. ọ̀rẹ́ mi. ẹ wo yóò kú ni o yóò kú bájá tí ń kú tó ń tò péré lẹ́nu. dákun méjì òkú. ó ti jẹ̀bi kú dáadáa ni kó kú. ọ̀rẹ́ rẹ ni méjì òkú dákun. ẹsẹ̀ mi. dákun. jàgbó èyí ti ṣe ń fi nǹkan kankan ọmọ ogun mi gan tó kàn lóògùn wọn pa. ẹyọ kan ṣoṣo tí mo bínú. èmi ò mọ nǹkan kan pa rẹ o. ẹni bá ti jẹ̀bi ikú ẹjẹ́ ó kú. wọn lọ ṣe tó ní ṣe. àwọn ọ̀rẹ́ balógun. Àdùkẹ́. bá mi. elédùn àmọ̀ ló ní ilé ọmọ ní kí n ní fura lògùn àgbà níbo ló dà. bàbá dọ́dọ̀ ọ̀rẹ́ mi lókè odò. ọ̀rẹ́ rẹ lókè odò. bẹ́ẹ̀ ni. ọ̀rẹ́ rẹ lókè odò pẹ̀lú gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ìlú ìlú tó ń lọ Àdùkẹ́. bá mi kí ni ṣẹlẹ̀. kò sí tí ó ṣe mí ṣé bá mọ̀ pé ọmọ olóyè ìlú ni wọ́n sì fọmọ rẹ̀ bọ rẹ̀. ẹ gbẹ́gbẹ́ Àdùkẹ́ dàgbẹ́rù rẹ dẹ́kẹ́. ìwọ àjọ mọ̀ ó yà bọ̀ rẹ̀ lájẹ́ tí wọ́n fi bọ̀ rẹ̀ bọ̀ rẹ̀. ọmọ olóyè ìlú ni mí. ọmọ olúkọ̀sì. ẹ ṣe mi wọ́n bá gbọ́ àwọn olórí búlọ̀ àwọn ọmọ wọn àmọ́ wọn olóyè o wọ́n pè kúrò rẹ̀ wọ́n jọ tinú ẹ̀ wọ́n jẹ́ pákó ni. bá mi mo ti tó ṣe mí bá mi. wo n tó sọ ń bẹ nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí pé èmi ò fẹ́ kọ́ lọ. bá mi mo fẹ́ lédùn àṣẹ n ní pẹ́ ní ìsìn ń òde padà. o lè pẹ́ èmi náà tiẹ̀ mọ̀ pé ọmọ ẹgbẹ́ náà ẹ̀ mọ̀ wọ̀rẹ́ wa o lè pẹ́ torí n tí ó dé ní ìsìn ni pé bá mú obì wá ọbẹ̀ jẹ́ obì. kí lẹ fẹ́ ṣe. ṣé ọmọ pé tó bá ti kó tó bá ti lọ ní ìsìn òní lẹ́yìn ẹ̀ránṣẹ́ mọ́ ìwọ nìkan náà ni ọmọ tí. ẹ jẹ́ sáré bá yín mu àmọ́ wọ́n lọ bá mi o wọ́n lọ o wọ́n lọ. bàjẹ́ owó ò ní lọ yóò wà ní wọ́n bẹ̀ dáadáa. Báàmì. Àdùkẹ́ ní sùúrù elédùn ọ̀nì ọ̀bọ̀ ọmọ tó ṣẹlẹ̀ ní sùúrù náà ìtọ́ fẹ́ lọ sọ fún ọ̀rẹ́ rẹ sọ fún mi ọ̀bùlọ̀ ọbọ̀ jíṣẹ́. n lè rán yín bá mi n lè rán yín. ẹ bọ́ bá ti rí ọmọ yóò ti ṣé tí mo lè sọ fún yín ọ̀rẹ́ ẹ̀ náà bá mi ẹ̀dẹ́kùn ni báwo mi elédùn ọ̀rẹ́ yín. ẹ wọ ẹ̀yin ọ̀rẹ́ mi ìtẹ̀ ń pọ̀n yóò tó pọ̀n ẹ ṣe yẹ pọ́n jẹ̀bẹ̀ lákìsà ó dá lójú gbangba ní tí mo ti ṣe tí ò tiẹ̀ nílò kí n tún máa sọ pé bóyá mò ń fò gàlégàlé kankan mọ́ ẹ sí mẹ́dọ̀. wo ọ̀rẹ́ wa mo kó àmọ́ lápẹ̀rẹ̀ o n tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná kì í ṣe nǹkan kékeré o mọ iyì rẹ o mọ pò rẹ ńlẹ̀ yìí. sórí ṣe ń sòtọ́ ọ̀rọ̀ fún ọ àárín ara wa la wà yìí kò yẹ kí a tún mọ̀ fọ̀rọ̀ bo ẹnu àwọn fúnra wa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó fi ọwọ́ yẹpẹrẹ mú yìí ó le jù bẹ́ẹ̀ lọ tó mọ̀ kó bàbá rẹ nílùú yìí ni ìwọ tó jẹ́ pé gbogbo aráàlú ìpátápátá wọ́n ń wù ọ́ bí ẹni ńlá ìwọ tó ń gẹ̀ẹ́sì lọ ká abẹ nìkan mọ́lé
ẹ wá gẹ̀ẹ́sì wọnú ilé bàbá àti ìṣẹ́ wa bá ọ. olùdùndùn rẹ pọ̀ ìwọ ìyá tara n tí ọ̀dà o. ó dẹ̀ wá máa gbọ́ òòṣà tó láti búròkó ó bojú wẹ̀yìn ọjọ́ kọ́ lólúwéré ń pa ní. ọjọ́ wo lolúwéré fẹ́ pa mi. ó dáa mo wá ń sọ fún yín nìkéni tí ó bá fi tówó yìí ọ̀la ẹ gbọ́ mi tọ́rẹ̀ wa kẹta bá dé ẹ sọ fún un ẹ já pàdé lábẹ́ gímbì ìmú yín délé àwọn òòṣàtọ́lá ó dá mi lójú eérú ó ti sungi bẹ́ẹ̀ ni ẹlẹ́rú ó ti sungi. wo èrò bá ẹlẹ́rú wo ní sungi kí ni ń jẹ́ bẹ́ẹ̀ a ní o ṣe nǹkan kó wá nǹkan ṣe sí ọwọ́ alẹ́lẹ́rú kan ti sungi ẹ wo ìfẹ́ gbọ́ ọ̀gbọ́ mọ́ o. ìbọn láì náà ni ọlọ́run sọ wa jọ lálọ́ ilé mọ́tọ́ ṣùgbọ́n tó bá jẹ́ mi o ìní gbà o. ẹ bá sọ tẹ ẹ jí kókò ni ẹ bá ń ṣe o mo tún lọ mú nǹkan mi wà ní oko ni. ẹ dákun bàbá àwẹ̀ pín bóódà bó ẹ lọ. tọ́dà ẹ wá bá mi àwọn ọ̀yọ́ lu kété lórí ẹ níbo ní lọ ẹ dẹ́kun sẹ́yìn àmọ́ lu kété kọ́ lọ́ mọ́ roko ni. nígbà ẹ̀dígbàdìgbọ̀n ni. egbò tí rádà lọ́wọ́ mi sọ̀rọ̀ pé wọ́n ń lo òkú ẹ̀gbẹ́. bàbá àwẹ̀ pé wọ́n dáhùn. àwẹ̀ pé wà lé àbúrò rẹ̀ wà lé ẹ wá dìgbàdìgbà lẹ̀ ń lo oko. o ṣeun kò sẹ́ni tí ó ṣiṣẹ́ ìta mọ́ nù yín. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ àti wọ́ àtàn ọmọ mi ṣé ti yọ mo ti ní gbogbo sẹ́ẹ̀nù ilé ìpátá èmi ní ìmọ̀ ṣe tí n bá fẹ́ lọ wẹ̀ gẹ̀ èmi ní ilé ọwà o. bàbá ṣe pé mo fẹ́ lọ mú kókò èmi ní ẹgbẹ́ ń lọ wá kókò tó ti yé yín kọ̀ọ̀kan yín kọ̀ nà yín. baálé mi ọ̀rẹ́ ti ń di nǹkan mi ìtara wọlé yóò lọ yín lẹ́sẹ̀ lẹ̀. èrè ni èrí ẹ burú bí eégún tí ń léwèrè kọ́lọ́ mọ́jọ orí ìrì ó burú eégún tí ń léwèrè ò sì jẹ̀bi bẹ́ẹ̀ ṣe wọ̀ wọn ọmọ ìyá ẹ̀ ló pè tọ́ra kìí sá àwọn jọ wọ̀ wọ́n jọra tọ́ wọn tẹ́rẹ́tẹ́rẹ́ wọ́n yà sọ wọn tẹ́rẹ́tẹ́rẹ́ ni èmi irú rẹ̀ gan bó ṣe dáa tó yìí tó ọmọ ìlú bá bú ọ tí ọ bú ọ ọmọ gbọ́ pàǹtìrì gbígbígbì ọlọ́mọdé ń dárò orí burúkú wọ́n ń lọ ìyàwó rẹ̀. àwẹ̀dẹ olórí ọ̀dọ́ kọ mi kí ni ló fẹ́ sọ fún mi gangan tó ló ń tó pé ń gbé ọlọ́kàn. àjọkẹ́ ọ̀rọ̀ tí ń lọ láàrin ọ̀dọ́kùnrin àtọ̀dọ́bìnrin ní olúwa ẹ̀ ni tó ti á sọ̀rọ̀ èdè tọ́rọ́ tó fọ́nkálé tó ń kálukú ń wá kiri kí gan ló dé tó jẹ́ pé ọkùnrin wọn ó sì pàdé obìnrin lójú náà àfi pẹ́ra náà ń dá lùlùkulù. sẹ́yìn wa ni iyún ẹ̀ ṣe tuntun mọ́nú àbá wa yìí. ẹ wàá máa ti ń kọ mí lómi inú jù dúró ṣé bí èmi ṣe rí ọlọ́run bí ó jẹ́ mi bẹ́ẹ̀ ni ò sì ní jẹ́wọ́ káwálé mi lọkùnrin karambà ní ọ̀hún tí wọn náà wáá jóbìnrin kejì ṣé yóò kọ́ gbàgé lórí rẹ ni o àbí. ẹ yóò pe òsì náà ni. ṣé tó bá ní ó sùn yóò sì sùn. ebi yóò kàn sùn báyìí náà ni. dúró bó ṣe wá sùn yóò máa wò tọkùnrin yóò sì máa bẹ́ẹ̀ wù báyìí. yóò bọ̀. yóò sì máa wò. àmọ́ ṣá o ó lè mú lágídí o. ṣé yíyá tó ní kó la takatakata báyìí. ebi yóò kàn lá báyìí náà. yóò sì máa wọ ọkùnrin náà yóò sì máa tú ṣòkòtò. ọba àtúntàn dákun fẹ̀yìn lélẹ̀. báyìí. yà á gàlè. yóò gàlè báyìí. ó náà máa wò tó fi gà lóhùn. àwòrán díẹ̀díẹ̀ àwòrán díẹ̀díẹ̀. ẹlẹ́yìn ọ̀sẹ̀kẹ̀lẹ̀. kí ni ní ìsìn. ìwọ gbé ẹlẹ́jẹ̀ tí mo ń lọ ọgbẹ̀jú bá mi rẹ̀ àti ìyá mi rẹ̀ ló ń sùn mọ́ kí. àwẹ̀dá ọmọ sunkún. àwọn ẹ̀rọ mò ń rẹ́rìn ni. ṣé kò dùn mọ́ ni. rárá ìdó dùn babaláku ọ̀bàrẹ̀ lé gbẹ́dọ̀ dùn mí gidi ni o ló bú kú ara rẹ̀ tí wọ́n ní pẹ́pẹ́sẹ́ o àwẹ̀rẹ̀ lórí ọ̀dọ́ ọkọ mi ó wá dalẹ̀ ìgbéyàwó èmi lè dàlù wọ́n á wọlé àbí sọ̀rọ̀ sọ kàkà wo bẹ́ẹ̀ ṣe pé fún ọ sọ́jú bá lọ gbọ́dọ̀ sí wọnú gẹ̀nẹ́ lọ abaláwo olúméje ní wàá gbé jáde kan tó lè jáde kárábà níbu. ebi wọn kàn dalu díẹ̀ ni wọn sá dalu gbura. àwọn wà ní wíkọ yẹn gbọ́ lójú ẹ ká balẹ̀ lé ọ. àìsè yẹ kiri
àwẹ̀dá kápẹ́ wọn bọ̀ ọ̀dà ni yóò fún òun wàhálà ní ìsìn. ló bá a bá rẹ̀ àwọn ẹni ká lájú ọ̀sẹ̀ sọ yìí lọ. ó dà mọ́ sunkún mọ́ a tún mọ́ sí ń jọ mi. àbí fún ọlọ́run ẹlẹ́rìí jẹ́lẹ́ lẹ́mẹ̀. ẹ wo ẹni tá à ń wí ó ti pẹ̀kú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. akẹ́kọ̀ọ́ mi bóyá wọ́n ṣe mọ̀ ó ti pẹ̀kú jẹ lọ́wọ́ ọba. ẹ wo bí ìbá ṣe pé bóyá ó jọmọ èèyàn kan tó kù díẹ̀ síbì kan ní tá à ń sọ yìí ọjọ́ náà gangan ni ò bá ti gbẹ̀kú jẹ lọ́wọ́ ẹ bọ́ra ṣùgbọ́n bá a ṣe ń sọ yìí ilẹ̀ ti dìbò lẹ́yìn àṣọṣọ jẹ. ẹ sáré lọ bá ọ̀nà ọ̀la kíkún mi. padà wáyìn. o lè ní òjò. kò lè yé yín ó ti yé mi. dákunjọ ilé abọ́ rẹ̀ ló ti ń bọ̀. bẹ́ẹ̀ ni sákì. bó ìgbà wo ni ṣẹlẹ̀ ń bẹ̀ gan-an anáàbọ̀ ni. ẹni sùúrù ọ̀rọ̀ ti yé mi. ó ti yé mi ṣé bí mo sọ fún yín. ntọ́ ni o ntọ́ ni o. ọ̀rọ̀ mélòó máa sọ tí ń parọ́. àmọ́ wá ń bí ọ̀rẹ́ wa ẹrù rẹ gan ti wá ń bà mí báyìí. àwọn tá a jọrọ rẹ gan ti wá ń bẹ̀rù. ẹrù rẹ ti ń bà mí. bàbá ẹ dákun ẹ bá rí ọmọ ṣòfò dànù ọmọ wọlé ilé ẹgbẹ́ ẹkú kan tó sáré kọjá bí láìpẹ́ ẹ bá rọmọ o. ẹ rọra o inú bí mi ká kí n fojú mo bá fojú kẹni o tí n bá fojú kẹbẹ yìí mo gbé torí rẹ kalẹ̀ ní mo. aláìlóògùn kí ló dé pani kí ló dé kí lẹ fẹ́ pa fún kí ló dé. àwọn tó ṣe fún mi ó kọjá. ẹ dákun bàbá. ibi tẹ́mi ó lágbára púpọ̀. bàbá ẹni sùúrù kí ló ṣe. bẹ́ẹ̀ bá pàṣẹ lè jí ni. àbí kò tí ẹ fẹ́ kó jí padà kò ṣe nǹkan kẹ́ sí mi àní kí n sàjẹ́ ìgbẹ́ mo sàjẹ́ ìsòrí rẹ̀ kalẹ̀ náà. bàbá orí dé ṣe mi ó lágbára pọ̀. àwọn yìí pọ̀ kí ló sí. ọmọ ẹ̀ bá nǹkan ọgbà sọ́wọ́ ẹ̀ lọ́wọ́ yìí máa kẹ́kẹ́ máa ń dà. bẹ́ẹ̀ làbí ni o kí ní ṣe ọwọ́ ọ̀sẹ̀ mo ní kí n lọ nú oko kí n lọ rè wá nǹkan o gba ń wọlé dé ọmọ mi tí ò tí ì bàlágà rárá nínú ọmọkùnrin wọlé tọ̀tọ̀ ọgbà kẹ́kẹ́ mọ́mọ́ mi náà ó ti bá rí ọba jẹ́ ìwádìí tí n bá rí kí n má pẹ́lẹ́ yòó kí n má fojú kẹ́lẹ́ o kí n má fojú kẹ́lẹ́ o. ṣé ó rí mọ́mọ́rí mọ́rí ó gà lé ní àbọ̀jì. kí làpá ròyìn sì ti sàlẹ̀. ọlọ́dún ọdún kú lọ́wọ́ kí n bá rí níbẹ̀ lórí ẹ̀ kú lọ́wọ́. mo sọ fún ọ. ìjì tí mo jí mo bá fẹ́ rí gbọ́ tó fẹ́ rí rí kẹ́kẹ́ ìjì tí mo jí mo bá gbẹ fọ̀lẹ́dọ̀ tó fi wọlú o gbìgbì ikú náà ni o èyí ọ̀rú náà ni o èyí yóò ní ọgbà kí ọ̀nà kí ọmọ gbogbo dé ẹ̀mùjẹ yẹn mọ́bi ọ̀sán náà ni ọmọ orí kọ́rọ́ èyí yóò mi ò sọ̀rọ̀ mọ̀ fíà ẹ má jẹ́ ìkẹ́kọ̀ọ́ sẹ́mi o ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sẹ́mi o bẹ́ẹ̀ ni kò sí gbọ́dọ̀ sọ́mọ mi ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sọ́mọ mi ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sọ́mọ mi. wọ́n ní mọ̀dọ̀ ọ̀yẹ́ ọjọ́ ẹ̀yìn ọ̀gbọ̀gbọ̀ mọ̀lẹ̀ tó bẹ̀rẹ̀ ọ̀rùn yẹ oyè ẹgbẹ́ra báyìí ẹgbẹ́ra pa ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sọ́mọ yìí bẹ́ẹ̀ ni mo sọ bí mo ṣe fẹ́ nu ẹ ṣeun ẹ ṣe. dúdú ọyá o púpọ̀ ẹ̀sìn bí orun dúdú ọyá o púpọ̀ ẹ̀sìn bí orun ìfẹ́fẹ́ kúfẹ́ láyé bá ìrìnkú ìláyé ìdúró ìwú tiẹ̀ ẹni yá mi ò sọ̀rọ̀ mọ̀ fíà. tọ́jú bá mi ní ọ̀pọ̀ tí gẹ̀rẹ́ bá mi ní ọjọ́ tí kìtà pẹ̀lú èrè tíṣọ́ tiẹ̀ wọ́n gbọ́ mi kí mi tá kíkí máa ọ̀yá gbéra. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ni èmi ò ní sọ̀rọ̀ kẹ́ mọ́ bàbẹ́ ẹ já mọ́ nìṣó náà. ẹ yà àrídájú tó o ní gan-an pákòkò ti kọ lẹ́yìn ọmọkùnrin tí ò ń sákòkò sí mi ẹ já lọ. nìṣó. Akin agbára mu. ogun ni. Akin ẹ wá gbé Akin oya gbé akíkún oya odile ó dọ̀dọ̀ bàbá oya Akin o. ìjẹ̀gbọ̀n ihun tó déwò ní ìwé àná tó o bá tún déwò èwò kí mo tí ì ṣe. ká ní mo ti jẹ́ bàbá ọmọ ni iléèwé mi ń bẹ̀lẹ̀. bàbá kí ló dé bàbá kí lè kàn akíkún mi ọmọ ẹgbẹ́ sí àlọ́ wáyé ayé là gbé ọ̀gbọ̀nà mi lálẹ́ àwọn omi tí bá fún omi ayé lomi gbé wáyé. bàbá
ìmọ̀lẹ̀ ẹgbẹ́ kọ́lé yìí. àárín oko ọba lọ ni ó kẹsà yédè ṣubú ni. bẹ́ẹ̀ni bàbá. Balógun njẹ́ ló ti tó yìí. bí ìjẹta ni. jẹta. kan lára àwọn ọmọ ogun mi ara ogun tí mo kọ́ wọn ló náà lẹ̀ tí mo lù. lọ́dọ̀gùn dára rẹ báyìí. ẹyin níbo ló kú ẹ wá. àwọn òun ọ̀pá àmórí kó ń ṣe bí akínní. Balógun ó tutù tó o bá ní tutù ní ẹ̀mí ẹ̀sà kò yí ọmọ ẹgbẹ̀yún yẹ́mi lọ́lọ́ ọmọ arúgbó tógun máa sùn tógun máa tata yẹn gbádùn ọ̀run jẹ̀ǹjẹ̀ bẹ́ẹ̀ ni bá dẹ̀wọ̀ ìwọ rẹ̀ lọ ọmọ kan tí mo kọ́ ní sí ogun yóò wà mú ogun yóò sì dẹ̀wọ̀ láàmì yóò sì lọ lọ́fẹ̀ẹ́. ẹ̀mí ń wò pé òun náà ó ń ṣe bí akínní ìgbà mo sì ti lẹ́rọ̀ ni n ò ṣe dára mi láàmú. Balógun bẹ́ẹ̀ yẹn bá dẹ́rú ẹ̀wò fúnrú mi tọ́ba ti ń gúnyẹ́ láyé báyìí ó dàlù jìlé ọ̀rọ̀ tó lọ gbọ́ bẹ̀. èmi yìí gbọ́ dáadáa láàyè fún ọmọ tí mò ń kọ́ sí ogun kí ló fi ń ṣe bí orí ejò yìí èmi níjọba kan jẹ́ máyé. báwo ló ń ṣe kọ́ títì ẹni náà ọlọ́run ó fọ́ lálàáfíà ó ti gbádùn àdúpẹ́ fọlọ́run ọlọ́run ti rún. ẹ má nà má Balógun bẹ̀yẹ. ẹdúró ti bá wọn ẹdúró ti bá wọn ẹgbá ẹgbàdàn fílẹ̀ o ẹdúró ti bá wọn ẹdúró ti bá wọn. ẹsìn wú ọ̀rọ̀ tó bá ikú ayé yín bàjẹ́. ìmọ̀ ẹ̀ akíkúmi ó wá dé ó ṣe báyìí mo ṣe báyìí ọmọ pé mi kan lọ rẹ gbé àwọn ọ̀rẹ́ búburú àwọn ọ̀rẹ́ búburú o. ǹjẹ́ kọ́ ọmọ ìgbà òjòrò wọn lọ ti jàkadì kan. ewu lọ mí. Balógun. mo ti ṣe tó ṣe yìí. kí ni mo ṣe. abọ rẹ mo tọ́ lọ́yọ́ mo ti rí ọ o ti pàǹtẹ̀tẹ̀ kú o ti sánbàǹtì àrùn o ti gbé kó hanu bí iṣu. mo rọ́wọ́ rẹ o tó o bá sì gbé kọjá bí tó o gbé déhùn ilẹ̀ ó ga jù. tó sí kankan tó ṣe èmi ni Balógun orí mi nù kò sí kankan tó ṣe. ọtọrin mo lé ọ ó sáré láìrí èèyàn tí ń lé ọ èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. ẹ jẹ́ ìjọkọ̀ mọ́ mo wá kí ọ lọ ni mo wá kí ọ lọ ni tó bá ń wẹ́rẹ́ tó dáwọ̀rọ̀ sí tí a rò nítorí rẹ bá rí mbẹ́ kó fara. tó sí kankan tó ṣe Balógun ọba dúró gbèsè ọ̀rọ̀ rẹ lákọ ni mo wà bí ìbọn ojoojúmọ́ ayé tó ọba ti múra ọmọ pé èèyàn ni mí níjẹ́ kọ́ ọmọ orí yẹn tí mo jẹ́ gbogbo tó bá lè sà ní ọlọ́lẹ̀ mọ́ sà wọ́n jẹ́ wọ́n mi fún ọ àjọ wà lẹ́nu ẹnu. Má kí bá ikú ayé yóò bàjẹ́. ìmọ̀ ẹ̀ lóògùn ọ̀fẹ́ lóògùn ọ̀fẹ́ lóògùn ọ̀fẹ́. Akínkúnmi. Bèèyàn forí jálẹ̀ àgbọ̀n dandan ní kágbó ta wọ́n ti wá sóòsò dandan náà ní káríjà ṣoṣo. Balógun o ikú ti pa bíríbírí fún ikú pa bíríbírí ọ̀run alákejì. Balógun o dàgbà yí ọ̀tá wọn dọ́fọ̀ ìjà ó ṣe fọ́ o Balógun ọ̀gìn. Àríkẹ́ já tọ́ ẹ̀fọ́ yìí lójú ọjọ́ o kọ̀ wá jẹ́ ká lọ dáná oúnjẹ. ìyá mi mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi Àǹkẹ́. kí ló lọ sí ń bẹ̀. mo kàn fẹ́ lọ yọjú sí ni. ṣé kò ní dáhùn tá a fẹ́ ṣe dúró báyìí ṣó ò ní pẹ́ kọ̀ ya gbèsè ńlẹ̀ ọba tí mo pọ̀ ń bá ń lọ ọbẹ̀ wọn tá a fẹ́ ṣe pọ̀. kí mo gbọ́ tó sọ alẹ́ ti lápá lọ fẹ́ yà o kí mo sọ fún ọ lórí ọ̀rọ̀ ọmọ yìí pé kò mọ̀ ẹ̀ ń ṣe kankan mọ́ ṣó náà gbọ́ gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú ni. kí n gbọ́ nǹkan kan. tó bá jẹ́ pé àwọn ọ̀dọ́ tí ń kí àwọn ọmọ mọ́lẹ̀ wọ́n ń kí àgbàlagbà mọ́lẹ̀ ni tí wọ́n ti kí ọ mọ́lẹ̀ lọ́nà oko ni ọmọ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú. ó lè tó bá a ní. ní tẹ́mi wàá sọ fún ọ ni pé gbogbo iṣẹ́ pátápátá tó bá ti fẹ́ ràn mọ́ ẹ̀ mọ́ ràn mí
mọ̀ rán mi mọ́jọ́ mọ̀ ẹ̀rọ jáde kankan mọ́ o gbogbo ṣé tó bá ti fẹ́ rán mọ̀ rán mi mọ́ bà tèmi jẹ́. bàbá Àríkẹ́ ẹ sáfẹ́ bà yí ọmọ ẹ̀ jẹ́ ẹ fẹ́ bà yí ọmọ ẹ̀ jẹ́ fún mi kí n má lè rán ọmọ ìṣẹ́ nínú ilé ẹ wá rí gbogbo ṣẹ́ tí n bá fẹ́ ṣe ẹ̀yin ni mọ̀ rán nígbà bá wá rán yín tó yẹ kọ́ ọmọ ọlọ́ọ̀ pọn mi wá fún mi tó jẹ́ pẹ́yìn lẹ gbé kété odò lórí tẹ́ ń lọ́ọ́ pọn mi káwọn èèyàn máa bú mi lábúlé yìí. wo n tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ èmi mo lára mi èmi mo sì lọ́mọ mi ìyìn lẹ́jú àwọn ọ̀dọ́ bá yọ ọmọ mi jẹ́ gbogbo ṣé tó bá ti fẹ́ rán mọ̀ rán mi n tẹ́mi ó sọ fún ọ nù. ìsú ń bẹ láàlá o sẹ́yìn náà lẹ́lọ́ ọ̀rù kò burú o. wọ́n pa tó mẹ́sìn ni wọ́n pa ìtàn. torí bẹ́ẹ̀ wù. torí bẹ́ẹ̀ wù. mú la ti ń bọ̀. ilé mi mo ti ń bọ̀. bí ẹ ló ti ń bọ̀. èwo wá ní tí dùgbẹ̀dùgbẹ̀ lábẹ́rẹ́. kí lọ́jọ́. ṣé èso pò sòpà. ìpa gbòjé sọ fún ọ ẹni Ọlọ́run bá gbé pa fún ìpè ìsáàrù o ẹni Ọlọ́run bá fún tiẹ̀ kọ́ gbà mọ́ra ni ebó ń rásọ bàtà bó tiẹ̀ tó ti yọ ẹnìkan lọ́lọ́run gbé tiẹ̀ sí lọ́rùn irun ni wọ́n pè ń gẹ́gẹ́ yẹn fi ní tí onígẹ̀gẹ̀ bá wọlé yóò ti rásòpà bá wòkè yóò ti rí i pé gẹ̀gẹ̀ dá a lọ́rùn ṣé tó wò ó ṣe ọlọ́mọdé sórí ìlú àwọn ọmọkùnrin oníburúkú tí ẹ gbàgbóró kan tẹ́lẹ̀ ọmọ wa làwọn ọmọ bẹ́ẹ̀ ké fún tí ọmọ bẹ́ẹ̀ ké fún torí wọn mọ múra ẹ ti bá ká mọ́bi títí ṣe mọ̀rọ̀kó sùn tí ṣe mọ̀rọ̀kó sùn. tó jẹ́ pé tí ẹ bá ti rọ́mọ tí ń lo oko tí ń lo odò tó ti yọ nísìnyí wọ́n mú látẹ̀yìn ni wọ́n lé alátẹ̀yìn ló ti ẹ̀tọ́ dójú pé wọ́n fọ́ mú fún wọn ni wọ́n máa kóbù wọ́n làágùn jìnnà àwọn ló mọ̀ fi pàlàkàrẹ̀ yìí. tí ó tó bá gbọ́ báńkà yóò yọ pò kàn láti fi tiẹ̀ tì bọ̀ tí ó yọ lójijì àjọ pàtàkì ara wa jẹ́ ni tí ó fi wá lórí àwọn ọmọ tèmi pàápàá wà fẹ́fẹ́. ìmọ̀ràn rẹ̀ yìí dá o kò ṣeé tẹ̀lé bó o bẹ́ẹ̀ sọmọ ọlọ́mọ pàlàkà bó bẹ́ẹ̀ mú ọ. tí ẹ bá bọ́ ọmọ ọlọ́mọ lórí ọmọ ọlọ́mọ tí ń ṣe pàlàǹkà ńkọ́. báwo tí ó ṣèdájọ́ ó ṣèdájọ́ tó sì dájọ́ lọ́wọ́ ara rẹ̀. ẹ̀yin ọ̀sẹ̀ ẹ̀dá ẹ̀yin bàbá tẹ̀ máa balẹ̀ ayé jẹ́rìí nínú pọ̀rẹ́ bíi tẹ́ẹ̀dì ìsàsùn orí ẹ̀ ti yí orí ẹ̀ ti yí. àtòrí ó mọ̀ bá mi sọ náà. àtòrí bẹ́ẹ̀ wù. lẹ́yìn òun ọlọ́run ó mu tẹ́ra mọ́. bẹ́ẹ̀ ká bá lóhùn yọ wèrè èmi à ń jẹ èmi náà ń wọ wèrè wèrè wo wèrè torí ohun tó kókó kọ kò gbé ọmọ nǹkan tó sì mọ. akọlẹ ní jọ ààbò lélẹyìí ṣé tẹ́ ìmọ̀ ti ń já èṣù ṣé ojú ìmọ̀ ṣu ni látàmà balùmọ̀ lójú wa mẹ́jọ ojú ìwò ló mọ ojú ètò ti di pa akọni. ẹ̀yà alákọ̀ọ́lẹ̀ èèyàn mo ló bí ilé èèyàn ọmọ Yorùbá mò ń wò yìí ọmọ ìyá alákàlẹ̀. èmi ọmọ yẹn wò mí alọ́mọ Yorùbá rèé. ọmọ Yorùbá sì wò ó bá ọ̀rọ̀ tó sọ nísìnyí ṣe ọbí lélẹ̀ báyìí. wo dúró náà ṣebí ọkùnrin ni ọ. ẹ dákọ̀ ẹ kóra dáadáa ló dé. ibi tó ti gbá wọn ọ̀dà ó yẹ kó sọ fàákùn sí wọn ní tó tán. ìkéde èwo tó tán sọ́pọ̀ ẹgbẹ́ ni ó máa fọ́ pa kó máa fọ́ tẹ̀ ìwà ni. kíni ojú ọkùnrin ojú bẹ́ẹ̀ jẹ́ àyẹ̀wò. ọmọ Sàléwá wo tí bọ̀kúbọ̀ kan bá ń bọ̀ ìbọ̀kúbọ̀ ni ọ̀bọ wo tí n bá rírú ẹni tó dánrú ẹ̀ wò ń kọ́kọ́ para mi náà tó pọ́n tán. ààrẹ mú ó sọkúsọ lọ sọ ògùn rẹ nù ó kọ para ẹkọ tó pọ́n tán báwo ló ṣe fẹ́ para ń tàn. ọmọ Sàléwá ṣé wọ́n mọ̀ pé òkú mi ó jàjà àyè mi lọ sórí orí tó ń wo yìí orí tó lé ní o tí ò sì ṣe èèyàn jẹ. lórí eléyìí ó lè lóòótọ́ àbí bí òkúta. wo mo ń bínú nù o àbí kọ́kọ́ kú náà ni. ó sì á kú
òkú ẹ̀ wúlò fún èmi ọmọ pé mo fẹ́ràn ẹ pọ̀. ó dáa bẹ́ẹ̀ wo gbogbo igi ní bẹ nígbó ká tó fò mọ́ gbẹ́gbẹ́dú ni gbogbo òlù báyìí náà ní bẹ nínú òlù kí Ṣàngó tó yan bàtà láàyò kí tó yan láàyò ọmọ Ṣàléwá mi o. Àrẹ̀mú mi. má jẹ́ kẹ́ni akun ọ̀dọ́ òní ló ń ṣòfò dànù. ìwọ ẹ̀wẹ̀ gbogbo òfò tó ayé rẹ̀ ó bàjẹ́ lọ. Balógun fọsẹ̀ yìí dá. orí ọ. Balógun ìdára kí ayé o ẹ̀yin yóò ní ọ̀sán ọmọ fíà. Balógun ìgbà kan ọmọ wípé akọni ló tọ́ ẹbí ni. akọni ni wọ́n. Bẹ́ẹ̀ni. ìwọ lè jagun. Bẹ́ẹ̀ni. ìwọ lóògùn tó ń sà. Bẹ́ẹ̀ni. ìwọ lóògùn tó ń sà. Bẹ́ẹ̀ni. ìwọ tí wọ́n kẹ́kọ̀ọ́ àtàkàrà wa bá nù lé fún nídìí òòsà ìwọ ló fẹ́ bẹ̀mí ṣaagùn èmi tí mò ń jagun gbàgede tí mò ń jagun odindi ìlú ó tẹ́ lónìí ọ̀run ló sì ti lọ rèé ro gbogbo ẹjọ́ tó kù. irọ́ ni bẹ́ẹ̀ni mo wí ìṣẹ́rù mi níwọ bẹ́ẹ̀ni níwọ gada ńlá aṣọpá ìwọ̀nràn ńlá aṣọdè àwùmọ̀ràn sódè òde ọ̀run ni wọ́n ń gbé. ó lọ bá wọn jẹ kọ́ irọ́ ló gbà lónìí olóyìn mo wí wọn báyìí mo wí wọn. ó ti gbàgbé ni ẹ̀yin yóò ní ọ̀sán ọmọ fíà. Ṣàngó olùkóso ìlera náà kàtà yẹriyẹri iná lójú lẹ́nu ọ̀sán láti gbogbo olùgbàsìn ọyẹ Balógun. ẹ̀rọ ọ̀sán ló kù àgbọ̀dọ̀ yóò kù ọ̀sán gbogbo ìtàgbọ́sọ bá ṣe ní ọjọ́ láàmú ìwọ ẹ̀wọ̀. tètè ṣe ń tó ní ṣe ń bẹ̀ ń kí á mọ̀ ń bọ̀. ẹ̀yin dá ẹtí gangan ọmọ rí ó kù. àbọ̀ rẹ̀ ọ̀dọ̀ ẹni mo wà ẹ sì kú ìtọ́jú ọmọdé elédùn àmúláradá ọ̀kàkà kan ìgbórí ìdìbúlẹ̀ kùkú elédùn àmúláradá ò ní fojú sunkún ọmọ rẹ. Balógun lọ́wọ́ bá wa ó ní káwá bò ń bì ọ́ pé kò forí jẹun pé ìtọ́sẹ̀lẹ̀ sọ́mọ rẹ nǹkan máa ma fi ṣe ṣèbẹ́ yẹn la ohun gangan làbá máa pe làdákẹ́dájọ́ ó ti jẹ́ nù. ó ti dà kò séwu bàbá ọ̀dà ẹ kí gan-an lẹ́rù pa àlè sí sọ̀rọ̀ tó wà ní. ọ̀nà àbáyọ ni pé ó gbéra báyìí ó wà lọ́dọ̀ Balógun ìwọ rí ọjọ́ wà lọ́dọ̀ ìyá ọmọ tó bí ọmọ yìí ẹjọ́ wà lọ́bẹ̀ tí ọmọ ẹ̀ bá ti yọnu lọ́ba tán o lára ẹ̀ bá yá ìmọ̀ pé dandan ni kọ́jọ́ sí lẹ́nu. ìwáwò tí bá gbọ́ yé èmi wọ́n lọ lè bá Balógun. bẹ́ẹ̀ni. èmi àti Balógun wọ́n lọ lè bẹ̀yà ọmọ yẹn. bẹ́ẹ̀ni bó ti jẹ́ lọ sọ fún wa. ọmọ ṣe eré mọ̀ bẹ́ẹ̀ sí ní ọmọ dọ̀lẹ́ o èmi lọ́lẹ̀ bẹ̀yàn. kì í ṣe bíbẹ̀ kó lè bá a dáa ní. ọ̀dà mo ti gbọ́ ẹ ṣeun ojú òní tì ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣeun. ìyá mi bó bá jóyún akíkún mi ọkọ àfẹ́sọ́nà mi ni ibà máa dáa àmọ́ ẹni tí ò mọ̀ rí tí. mẹ́ni sùn ìyá mi ẹ̀sìn mọ̀ rẹ̀ ìyá mi. lójú ẹnu. kí n lójú mi nù. kó o sì fọkàn ara rẹ balẹ̀. bẹ́rù bá kòkè tó sì kọlẹ̀ ó níbi àgbẹ̀ sí i. ìyá mi bá ń gbé ká. ẹni bá wá ṣoṣo. ó ti di dandan kó rí ṣoṣo. ọmọkùnrin ọ̀hún ti pé ṣoṣo yóò sì rí. wo fọkàn ara rẹ balẹ̀ wẹ́rẹ́ làgbọ̀. àṣẹ o ti gbọ́. fi ọkàn ara rẹ balẹ̀. yóò fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ ẹni ó dán ìwò. àwọn ṣe tiẹ̀ ó ti gbàgbé ara ti tù. Balógun wọ́n máa rí ẹ káàbọ̀ ẹ wọlé o ẹ lè. ọkùnrin mi nojú ẹnu eré kún ọ̀tọ̀ sí ọ rárá ẹkún ìṣe tiẹ̀. ẹ ṣeun jàre. sọ ọ̀rọ̀ oyún tó ń sọ òun ò ní bímọ tí ò ní bàbá ọmọ rẹ ti ní bàbá. ṣé gbà tó tẹ́ ń bọ̀ ẹgbọ́n tó. ìyá bàbá ọkọ rẹ rí. fún mi láyè. ẹ kú kalẹ̀ o. ilé ọ̀ka rẹ̀ lójú ẹnu o kò sọ mi lójú ẹ rárá lójú ẹnu. Balógun ẹ dákun ẹ má da orí mi rú. ó ti so lágbè ó ti so lọ́dọ̀ oyún inú ọmọ yín bàbá ọkọ rẹ̀ rè.
òní ọ̀wá bímọ olórí burúkú ọmọ òfò ọmọ ọ̀ràn ọmọ àdánù tí òun ò lè jèrè rẹ̀. ìyá ẹ má ṣe báwọn nǹkan ẹni ìdí méjì kí wọ́n bí nìyẹn. wọ́n ló bí ọmọkọ́mọ. ìyá ṣé kò sí tẹ́ ẹ fi pè pàdé pàjáwìrì. ìpè pàdé pàjáwìrì wọ́n pe ẹgbẹ́ kan lọ́mọ ṣubú tẹ̀mí. nínú ìlúwa ẹ̀ náà. ẹgbẹ́ kan ló ṣubú tẹ̀mí ọmọ olórí burúkú ọmọ má ṣàǹfààní ọmọ tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tí wọn ò ní jèrè rẹ̀ tí ọ̀rọ̀ amáyé lára lọ́mọ fi tipátipá ti kúkú bọ́mọ mi láṣẹ jẹ àjọṣepọ̀. ọmọ náà dáadáa níwú tẹ́nìkan ọ̀gbọ́dọ̀ dánwò òun lóhun lórí láyà ọba ayé ọmọ tèmi jẹ́ ọ̀rọ̀ rẹ o wọ́n bá ní ẹ̀pẹ́ bíi tírí wá bíi tírí rẹ o bẹ́ẹ̀ yẹn bá ti lóhun ò ní ṣoògùn kà ẹni tí ó jẹ́wọ́ béèrè. kò ní sọ láì béèrè o. èyí yìí béèrè wọ o mo sì fẹ́ fún jẹ. ìyá o tọmọkọmọ bá sun mí kíní àwa àgbà náà sì fèsì kéèsì jóńdì àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ti ṣe tẹ́nìkan ò ṣe rí ńkọ́ dandan ni kó ju orí tẹ́nìkan ò rí rí. ìyún túmọ̀ sí pé ẹni tó bá ti tọ́ka nírú dandan ni kó rí jọ̀ọ́ká. bẹ́ẹ̀ ni. ẹ káre mo tí mo fi pè yín náà ni ní pé òjijì pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù lórí kájọ gbé kó lè yá. bẹ́ẹ̀ ni. kí la gún ẹ sí. ẹni tí ọba tọwọ́ àwẹ̀ ètò àmẹ́ni ọba kọjá ààyè rẹ̀ lákàtà wa tó bọ́ sí a lọ́wọ́ a ṣe bọ́ ṣe ṣe ṣojú mo wá fẹ́ kẹ́ bá ń ṣe bọ́ ṣe ṣe ṣojú. àṣẹ ti gùn. àkọ́kọ́ nu àwọn ẹgbẹ́ ọmọ mi àwọn ọ̀rẹ́ àti gbogbo ọmọge ìlú wọ́n fi ọmọ tèmi ṣe yẹ̀yẹ́ mo wá fẹ́ yí pé ojú títì yẹn tí wọ́n dá ti ọmọ tèmi mo fẹ́ pé èyí tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ó rí kójú ti ọmọ mi lọ. àṣẹ gùn ó sì gùn nù. wọ́n ní kì í sẹ́sẹ̀sẹ̀ kì í wọ̀ fọwọ́ kó kojú odò nísìnyí ọmọ wọn. yé jèbù rẹ ẹ jèbù rẹ. ṣé bó ṣe ṣe ọmọ mi ń dá. ìyá àgbìn àfi lọ́lẹ̀ torí kó lè so kó so ṣé àwa fi dáná ni ọmọ mi ní fẹ́ tẹ́lẹ̀ sóye yín báwọn èmi ni bàbá Akínkúnmi. ẹ mọ̀mọ́. nígbà ó sì ti wá jẹ́ kọ́wọ́ ọmọ rẹ̀ níyàwó já sí àkájẹ́ kọkúnná. ìyá inú ilé rẹ̀ ló wà. ó ti ṣe tán láti ṣe gbogbo ohun tó bá tọ́ lórí ọmọ yín fún mi. kí ló dé ọmọ tiẹ̀ tí wọ́n jọ ń bára wọn rìn látijọ́ yìí tí ọ̀dẹ́rù rẹ̀ wò tí ọ̀dẹ́rù ẹ̀ lásà. Olódùmarè. ó dáa bàbá mi àwa ń wọ ẹyẹwù lọ. ẹ kárí ẹ kú kalẹ̀. ẹ lẹ yọ dà fún yín. ẹ kú ìjókòó. ẹ pẹ̀lẹ́. èyí sì ní kí mo jí náà gbé mímu àti jíjẹ wá. ẹ kárí. balógun bọ́ọ̀lù ṣe ṣe bá. kò sí nǹkan kan bí àwọn méjèèjì yín gbàdúrà sẹ́yìn gbà. balógun kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó sọ. ọmọ mi iná obìnrin tó tẹ̀lé omi sómi ò ní poró náà. tó túmọ̀ sí pé àwọn méjèèjì ló fẹ́ra wọn. ó dàn. ọ̀rọ̀ àgbà rẹ o. ọmọ rẹ̀ ń gò ní ọ̀padà. èmi ti wọ pé ìgbà tí a bá rí bí oṣù pàbí méjì nìsín ó yẹ kó nà ọkàn lánàá rẹ. bóyá tètè wálé ni o mọ̀ pé àdéhùn ti ń bẹ láàrin ẹlẹ́dàá rẹ̀ pẹ̀lú Olódùmarè ni wípé tó bá ti tó àyàfẹ́ kó padà sáàrin. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ó kó àfọkànsí. ìyẹn ò ní kó mú kókó. èmi náà ti ránṣẹ́ sí nígbà tá a bá rí oṣù pàbí méjì yọkàlà. ó ti mọ̀ ní pé afẹ́fẹ́ ló mọ̀ rẹ̀. bẹ́ẹ̀ ni mo ti wò ó ti pẹ́ afẹ́fẹ́ ni àmọ́ nǹkan tí kan jọ ìmí lójú bẹ̀ ni pé mi tí ì mọ pàtó pẹ́ ní báyìí ní bá rẹ̀. yóò bá dé tí yóò fẹ́ni tí ń fẹ́ hàn ọ́. àmójútó ló kàn bá. àmójútó àmọ́ nǹkan kan ni mo kàn tún wò mo ṣe ń wò yìí pé bí gbogbo ọmọ ìṣèwà ń bá a bọ̀ tí gbogbo ẹ̀ wá. ǹjẹ́ ojú bá dójú ojúgun lójú pín ǹjọ́ tọ́nà bá dórí àpáta lọ́nà kò rú ìhùn àrékọjá ó balẹ̀ tó sú láìpẹ́. ẹ̀yin ọ̀rẹ́ mi mo ṣáìtù kan sí orí àgbáńdé
mo tètè lọ. ọ̀dà o. kí yóò tó ṣẹ̀ bá. ààrẹ mi ara ò tiẹ̀ kú rárá èmi balógun dòdò ń dá wà ìjọkíjọ tọmọ rẹ̀ bá wọ̀lú àgàgà mọ̀ àṣìṣì bírí ni ó pàṣẹ ọ̀hún dà ìjọ tó bá sì ti wọ̀lú ní gbégbé ò gbé wọn bóra wọn àlùpà ìdá ò pọ̀rọ̀ dà tèdì tẹ̀fúntẹ̀fún wọn pàdé ara wọn. Balógun ilẹ̀ ní ìṣe báyìí o. ẹ ṣeun igi bá wó léegi tòkè rẹ̀ lákọ́yàn ọkọ ọmọ rẹ ti ń bẹ lórí ààrẹ báyìí ó sì ti ń kọ́ kàkà kú o. ìṣọkọ ọmọ tèmi wo orí ìdùbúlẹ̀ ìsàn tó wà ní òkú sí. ìyá èsè àṣìṣà sọ fún ilé àtàwọn ẹ̀yìn náà kọ́ là ń bẹ látàrọ̀ lónìí ni àwọn kò gbọdọ̀ kú o. ó ti kẹ́rọ̀rọ̀ mi rù. ọmọ ìwọ̀n gbọdọ̀ kú o. tọ́ba kú nǹkan. tọ́ba kú nǹkan bàjẹ́. nílé yín. ìyá mojí. wo èmi lọ wá bá wo jésù ó tọrọ fún ẹ Balógun bára ayé bẹ̀ mí wò ní gbọ́ bẹ́rù ọ̀run sì bẹ̀ mí wò ní gbà orí ààrẹ tí ó kù sínú ìdí dá fún wọn. ìyá mojí tọ́wọ́ bẹ́ẹ̀ dẹ̀ wò nǹkan kan gbọ́dọ̀ sí ọmọ òun tí ọmọ ń bá ikú ìjẹ́ kọ́ ọmọ orí yẹn tí mo jẹ́ èmi mọ sọ bẹ́ẹ̀ fún ọ Balógun bá mi lé. Balógun kò yẹ kó máa ẹ ti lọ ọ fẹ́ múnú bí mi kì í sáfẹsẹ kì í wọ ọfọwọ kókó gbọ́dọ̀ ni ṣé mo ti lọ ẹni rẹ ó ti pọ̀ báyìí. bẹ́ẹ̀ni ẹni mi ò sẹni èèyàn mi ò ṣe èèyàn àìfiwálárò lásán iṣan ti lọ́pọ̀ mẹ́ran báyìí ó sì ti fẹ́. à ń yẹjú ẹ náà ni iṣẹ́ wà lọ́tọ̀ ẹ̀rín ó sì wà lọ́tọ̀. bọ́rọ̀ bá wà dìgbì tó fẹnu sọ̀rọ̀ kọ́ máa ṣọ̀hún. àmọ́ ṣe bá wọn. Balógun àgáàgá rẹ̀ Balógun àgáàgá rẹ̀ ó sì mọ̀ mí o ọmọ mi ọ̀yá dìde ṣé mọ bí ẹgbà wọlé ọ̀yẹ̀ ń dé. láàrin kí n dìde. ṣé ń tọmọ rẹ̀ ṣe dá. ìyá ẹnu yín ti gbẹ ẹ fẹ́ mọ̀ jẹ o lè rẹ́jẹ ọmọ mi. ṣé ń tọmọ rẹ̀ ṣe dá ẹ wọlé omi ọkọ̀ tí ò ní àbá pé ká ẹ dúró jẹun ẹ wọlé o ẹ bá tiẹ̀ dúró jẹun alẹ́ ìmọ̀ra wọn kó gẹ́gẹ́ lu gẹ́gẹ́ ọmọ ṣeun tí ọ̀dà àjọ tẹsẹ̀ kan náà bọ̀ kòtò yóò níbi tá a bà dé. wọ́n ló tún ṣe tó ń sunkún ká bí egbére lójú rẹ̀ mọ́. mi àkọ́kọ́ àbí ọmọ ọlọ́jọ́ òkúlẹ̀ àbí àwọn ọgbọ́jà gbọ́rọ̀gbọ́rọ̀ obìnrin bí ọkùnrin ọmọ bàbá ní abẹ́lẹ̀ lára owó ọmọ onípa káyà ọmọ yẹyẹ akíkanjú ni wọ́n ní títọ́ ti bí ìyá mi ò sì tọ́kùn ò sì jẹ̀bù rẹ̀ ìyá mi tọ́kùn tọ́mọ̀ fi èdè nù. ẹ̀rí tí yóò dà sí àná. ìyá ẹ gbọ́ kí ló dé. èmi ló dé o. ìṣòro ẹni gbogbo èyí tẹ́ ẹ ti ẹ̀ ń ṣe àwa táwọn ò tó látàárọ̀ kó máa bá mi ó yẹ ká rí kójú mi korò. mo rí pójú ìhò papọ̀ mọ́ tiwa kó bá wa rẹ̀. ọmọ tá a dè mọ́lẹ̀ wọ́n mà ti wá bẹ̀bẹ̀ rẹ̀ àti pé àwo ní bàbá rẹ̀ ọmọ mi ò tún wá jẹ ń gbádùn lórí ẹ̀ ọmọ mi sì tóbi lọ́wọ́ mi ìdí ni o wọ́n ní àjèjì ọwọ́ kan ògbẹ́rù dórí ṣé mọ̀ pé kì í ṣe ọwọ́ kan lóde mọ́lẹ̀ ni mo fi ní ẹ dákun ìyá ẹ bá mi túlẹ̀ o. ìyá ẹja lọ́rọ̀ kí n sàkàn. ẹ̀yin ìyá mi ọ̀pá kí ọ̀là kí àfi bí ẹyẹ ti jẹun ní gbangba oko ẹ̀yin lábìrin àṣà méjèèjì lẹ́sẹ̀ ojú lọ̀rọ̀ wà ojú kòrò kì í sì pojú kòrò jẹ ọ̀yá
ẹ yí padà sí mi. Kí ló dé? Ẹ má bínú, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, ẹ fi yèdénú. Ìyá àti túlẹ̀ kọ́ ló lè o, kódà kò ṣòro rárá. Bẹ́ẹ̀ ni ìyá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ẹ mọ̀ pọ́jọ́ péréte ló kù fún tí ì jáde láyé. Mọ̀ ọjọ́ péréte ni àwọn ẹ̀dá padà. Tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ wípé ẹ̀mí rẹ̀ mi ni o. ẹ̀mí rẹ̀ mi.